lọ mú èdè lọ́wọ́ èdè lẹ́sẹ̀ ẹ mú lọ sí ibi galo kẹ́rẹ́ sokùnmọ́ lọ́rùn kẹ́ yẹgi fún o kó náà kó tẹ̀lé ìyàwó rẹ̀ kó mọ bá tiẹ̀ lọ kó kò láyé ẹgbẹ̀mí lọ́fun ẹ̀ ẹgbẹ̀mí lọ́rùn rẹ̀ eléyìí ní ìpè tí ilé-ẹjọ́ pè sí ọkọ gbajúgbajà olórin ẹ̀mí tó kú ní bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wípé òun ló pa ìyàwó rẹ̀ ó sì náà tí òun náà lẹ̀ ń wo òun ibi tí wọ́n ti ń sin nígbà tí ó kú òun náà lẹ̀ ń wo òun jọ bí ẹni pé bí ọdún méjì sẹ́yìn náà ló ṣẹlẹ̀ àbí láṣẹ àníwọ̀n rántí wọn kì í rántí nǹkan burúkú. Ṣùgbọ́n látàárọ̀ yìí tí ilé-ẹjọ́ ti dájọ́ wípé kán rè yẹgi fún bó ti jẹ́ pé ẹjọ́ àkọ́kọ́ lélẹ́yìí wọ́n ní ó sì lè pe àpíìlì àwọn online ganu sí àwọn agbọ̀rọ̀dùn wọ́n ti ń dá sọ̀rọ̀ yìí o mo wá ní káwa náà bọ́n dá sí i káwa náà ganu sí Mike àbí ká mọ̀ dá sí i torí ó ṣe tàwọn ọmọ rẹ̀ ọ̀rọ̀ yìí kan àwọn ọmọ gangan àwọn kan wá ní kò dá bẹ́ẹ̀ kò jẹ́ kán dájọ́ kú fún un pé kán tiẹ̀ ká kó pàyàwó rẹ̀ kó jòǹgan ló fún lọ́rùn tó ga ọrùn rẹ̀ pé kò yẹ kán pa torí pé kò yẹ kán wo tàwọn ọmọ tó fi sílẹ̀ yìí kéré ta ló máa bá tọ́jú wọn làwọn kan bá ní ẹgbẹ́nu yín sàn gbogbo ẹnu yín lódìdí ní kẹ́ ẹgbẹ́ sọ̀hún wo ẹnu yín rùn wípé kí lẹ́ ń sọ yìí èèyàn pa arábìnrin ó pa ìyá wọn kí ló tún kù bó ló ṣe ẹni tó yẹ kó tọ́jú wọn náà ló ti pa yẹn sẹ́ni tí ò jẹ́ kí ẹni tó yẹ kó tọ́jú wọn dúró láyé ṣóun tó wà láyé ni ó tọ́jú wọn olùtọ́jú wọn ló ti pa yẹn onídùúró wọn ló ti pa yẹn ṣé ẹ wá rè pé yóò má rí ẹlòmíì yóò rè fẹ́ lòmíì tó bá sì ti fẹ́ lòmíì kò ní rántí àwọn ìwọ́n fìyà jẹ àwọn ọmọ yìí ìkan sì wà nù wọn tó ń kọrin bí ìyá rẹ̀ báyìí mo wo fọ́nrán rẹ̀ báyìí mo gbọ́ bí ohun rẹ̀ ṣe bó ṣe jáná tó rò mo ní òsínà sí ló padà wáyìí wọn kàn tiẹ̀ ní ẹ mọ́kàn àwọn yẹn lọ ṣọ́ọ̀ṣì tó lọ tẹ́lẹ̀ mi ò ní dárúkọ ṣọ́ọ̀ṣì o nítorí kí ló dé téèyàn ó mọ tíyàwó mọ jẹ èèyàn olórin ẹ̀mí gidi ni o tó sì sọ wípé kì í ṣe kékeré ẹ sì mọ wàhálà tí ń lọ nínú ìjọ ní ìsìn nínú ṣọ́ọ̀ṣì pásítọ̀ kan tiẹ̀ sọ lánàá ó ní yàtọ̀ fi ń jẹ àwọn olórí akọrin àwọn tó mọrin kọ́nu ṣọ́ọ̀ṣì ó ló ti pọ̀ jù ó ní tó máa ṣe sáfíìsì ṣe gbogbo ẹ̀ from year to year ó láwọn náà máa ń lò ó ní ṣùgbọ́n ọjọ́ tó máa ṣe bóyá àjọ̀dún tó fẹ́ pe olórin láti ta ó ní wọ́n wá sanwó gidi fólórin wọ́n máa wo tàwọn ṣọ́ọ̀ṣì ń ràn ni àwọn náà mọ̀ àwọn ṣọ́ọ̀ṣì náà mọ̀ káwọn náà bóde kan rè blow tán bá ti blow tán rògbòlò pàlẹ́ táàmù tán fi padà sí ṣọ́ọ̀ṣì yẹn wọ́n recognize wọn lọ́rọ̀ kan òsínà sísà ti kú o ṣùgbọ́n ibi bẹ́ẹ̀rì àyìn náà lẹ̀ ń wò ìṣá ṣùgbọ́n o wọ́n ní ọkọ rẹ̀ náà kò tẹ̀lé o nítorí wípé ẹ̀ ń bá pa àyàn á pa ni o àwọn ò fẹ́ mọ relationship wọn jọ wáyé ọmọ ọlọ́mọ ọmọ èèyàn kan ló náà pa àwọn ò sì ní kóró ọmọ tí o sì náà sì fílẹ̀ kan kò lè bàbá ẹ̀ lọ́wọ́ ẹ gbọ́ ṣé kàn wo tàwọn ọmọ kan dáríjì ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn as in mo sì bù ẹ mọ̀ bínú pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pohùn àwọn kan jí ẹ̀wọ̀n ní ó yẹ kó lọlé ẹjọ́ kì í sóhun ló pa àwọn ọmọ yìí náà sì sọ wípé ó máa ń na ìyá àwọn gift àwọn ọmọ yìí gan wọ́n wà lára àwọn ẹlẹ́rìí ǹjẹ́ tí wọ́n bá torí àwọn ọmọ yìí tí wọ́n fi bàbá wọn lẹ̀ ṣé bàbá wọn gan ò ní lù kan kò ní mọ̀ lù wọn páńkọ̀ kan bó ṣe nà ìyá wọn pa tó bá jẹ́ pé lóòótọ́ òun ló nà ìyá wọn pa ṣùgbọ́n n tó fi lè mú ilé ẹjọ́ ní kán lọ pa wọ́n ti bá ìwà ibi lọ́wọ́ rẹ̀ náà wọ́n ti mọ̀ pé òun ló pa ìyàwó rẹ̀ nù ń tẹ́ ilé ẹjọ́ dànù ń sì tí ilé ẹjọ́ ti wá dájọ́ wípé kán rè pa tó sì túmọ̀ sí pé òun ló pa ìyàwó rẹ̀ torí ẹ ń bá pààyàn lábẹ́ òfin wọn pa òun náà ní ẹ gbọ́ ṣé kán torí ìsújẹpo kán torí ìtàwọn ọmọ kán jẹ̀kọ́ rẹ̀ kán dáríjewé ẹ gbọ́ ẹ bá ń kọ́nu kọ́mẹ́sì ẹ̀sán ẹ bá ń àdírẹ́sì ẹ̀ kò yé mi mọ́ wọ́n ti fẹ́ mọ́ confuse mi èmi náà ń wò pé ta náà fẹ́ kọ́ àwọn ọmọ ìtì ta ló ṣe wọ́n ṣe bí bàbá ò lè dàbí bàbá wọ́n ṣe bí ìyá ò lè dàbí ìyá nígbà tí ó sì sí àmọ́ ṣé kó bàbá ò tún ní tọ́jú nǹkan rẹ̀ kò sáà ní ná àwọn ọmọ rẹ̀ pa bó ṣe na ìyàwó rẹ̀ pa torí àwọn ọkùnrin kan mọ́ bìlíìfù wípé wo mo tiẹ̀ ti rọ́kùnrin tó kó àwọn ọmọ rẹ̀ tó kó wọn sí abẹ́ tó ní ẹ wá o mọ̀mọ́ yín kì í ṣe ọmọ ọ̀hún o ẹ̀yin lọ́mọ ọ̀hún o you belong to this family ará àta ni mọ̀mọ́ yẹn gbọ́ só dáa kọkùnrin wọn sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ síyàwó rẹ̀ wípé òun fẹ́ wá láti ta ni o ó lè kẹ́rù rẹ̀ lọ́jọ́ kan kó gbalé bàbá rẹ̀ lọ pó ní bàbá pé ẹ̀yin ọmọ yìí bàbá tiyín rèé o ọmọ náà wá ń sọ fún ìyá wọn wípé we are in our father's house you can go to your father's house anytime ẹ gbọ́
ara tí ń ṣẹlẹ̀ láwọn òrùlé yín rè Nàìjíríà o wọ́n faradarú rẹ̀ o arábìnrin faradà ló fi bá ikú rẹ̀ lẹ̀ sí ògbèjì o gbogbo tálẹ́ǹtì tó ní wọ́n sì pa mọ́ lára wọ́n pa ògo mọ́ lára ó lójú olórin tó lè bá figagbága o ó lójú ohùn tó lè dèrú nóòtì tí mọ́ kọ́ o jọ o mọ́ fi kọ́gbọ́n o ẹ̀yin mọ̀mọ́ mi ẹ mọ́ bá ń fi kọ́ àwọn ọmọ yín náà lọ́gbọ́n àní sọkọfẹ́ o a sì ní sí ìyàwó fẹ́ ẹ sábà ń dáhùn sínú comment section ṣé kán torí ìtàwọn ọmọ rẹ̀ kán mọ̀ dájọ́ ọkú fún wọn ṣé kò ní pa àwọn ọmọ rẹ̀ bó ṣe pàyà wọn. àti pé sẹ́nu ìyá wọn ó dùn ìyàwó rẹ̀ sẹ́nu rẹ̀ ó dùn tí bá ń wẹ̀yìn wò pé ẹni tó pa òun ọwọ́ rẹ̀ làwọn ọmọ òun tún wà. ọmọjà apá ń bẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ pẹ́lá ká sì tún fẹsẹ̀ kan ká fi yà ní Headies Award tó ṣẹ̀ wáyé láìpẹ́ àti ẹ̀ kọ́kọ́ dúpẹ́ wípé ó wáyé torí nǹkan ẹyọkan tí Nàìjíríà sì ní náà rèé ara àwọ́ọ̀dù kan ṣoṣo tó lámìláaka nínú àwọ́ọ̀dù àwọn olórin. ní ti English ní ọjà fi ti pẹ́lá bẹ̀rẹ̀ pẹ́lá ò lè yọjú síbẹ̀ kí nìdí in fact wọ́n lòun gan ni wọ́n pè wípé ó bá wa lo TikTok rẹ o pẹ́lá mọ̀ ti wọ 10 million and something gẹ́gẹ́ bí followers rẹ̀ lórí TikTok ṣùgbọ́n gbà náà tán wọ́n fún ní iṣẹ́ wọ́n fún ní endorsement wọ́n fún ní kọ́ńtíráàtì 20 million naira náà san fún wípé lọ́jọ́ yẹn kan ṣoṣo nìkan ọjọ́ kan náà fi san fún wípé kan bá wa project ẹ̀ lórí TikTok rẹ̀ ṣùgbọ́n kó tó dọjọ́ yẹn wọ́n ṣe sánà ní pẹ́là náà ganu sí máìkì ọ̀rọ̀ tí òye ó sọ ń ta gẹ́gẹ́ bí ọmọdé ó rí sọ ń ta làwọn ọ̀tá bá ṣùgbà ọ̀tá bá mú ọ̀tá lọ́rẹ̀ ọ̀tẹ̀ wọ́n bá ń sọ̀tẹ̀ rẹ̀ wọ́n blọ́ọ̀kì ọmọ yìí wọ́n kò mọ̀ lè ṣe láìfù mọ́ ibo ni ó ti wá bá ṣe fídíò iṣẹ́ tó gbà náà yẹn bá gbowó wọn padà wọ́n sá ti ṣe wọ́n ti ṣe ẹ́díìsì wọ́n ti ṣe ó ti lọ àti ẹ̀gbọ́ wípé Mohbad náà wín ní bẹ́ẹ̀ níyàwó rẹ̀ náà ganu sí máìkì òun náà lè ń wò ọmọ Mohbad ló gba àwọ́ọ̀dù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò gbà ń ṣẹ́jú ayé rẹ̀ ṣùgbọ́n wọ́n sábà gbà lẹ́yìn rẹ̀ wọ́n tiẹ̀ tí fi erúfẹ́rú wọ́n fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ wọn pé spirit tiẹ̀ náà wà ń bẹ ẹni mo parọ́ ó dá o lọ́rọ̀ kan pẹ́lá náà ti move on ó ti ní wọn lè torí ìyẹn dè mọ́lẹ̀ lẹ́yìn ìgbà náà pẹ́lá ò tiẹ̀ dúró de Headies mọ́ àìmọye endorsement tó ti gbà àìmọye burúkú owó tó ti wọlé sí lọ ó tiẹ̀ lóun ti di billionaire already ó ní wọn lè fà ń wálẹ̀. àwọn àdá kan dé ọ̀dọ̀ Kollington ẹni kì í ṣe Kollington là ń wò yẹn àkọ́kọ́ àyàmbí torí kò náà là ń lọ àyàmbí lọ́dọ̀ bọ́dà Sanwoolu wọ́n ti ganu sí máìkì inú náà bá sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí Peter Obi lọ sí yunifásitì kan níbi tá ti lọ́ mọ́ sọ̀rọ̀ embassy ti sọ̀rọ̀ ńbẹ̀ gbogbo ayé ni ó gbọ́rọ̀ rẹ̀ Hopkins University kan wọ́n ló lọ sọ̀rọ̀ ńbẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní sọ bí ṣe mọ́ sọ náà nù ló ń gùn wípé Nàìjíríà àwọn àti China àti ó dárúkọ ibì kan náà pé ní òsì jọ mú tí àjọ mu wọn ń gbà kan ṣùgbọ́n China ti gòkè àgbà ṣùgbọ́n Nàìjíríà ò lólórí gidi ìkànnì wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ dálẹ̀ tó bá ká Sanwó-Olú lára wípé o ti mọ́ sọ ti pẹ́ òun gbẹnu dákẹ́ òun ó sọ tẹ́lẹ̀ òun ó gbèjà ẹgbẹ́ òun ó sọ̀rọ̀ lélẹ́yìí o pé ìwọ Peter Obi ọ̀rọ̀ kò tọ́ sí ọ lẹ́nu wọ́n bá tiẹ̀ ń sọ̀rọ̀ wípé wọ́n fa àwọn èèyàn sínú sí àtòsí ìwọ ìgan dátà wà nílẹ̀ ìwọ lọ́mọ sọ pé fat tọ́mọ sọ pé onífàtì lọ́wọ́ àwọn náà ní fàtì tiẹ̀ náà lọ́wọ́ pé ńgbà tó ṣèjọba ó mọ iye àwọn tó ń mòsì lábẹ́ ìṣèjọba rẹ ni lọ́rọ̀ sáà ti fẹ́ di yánpọnyánrin o ó ti fẹ́ di iṣu atayanyan wọ́n ti mọ̀ ọ́n dá sí báyàwó òdòdó ńbẹ̀ lábàgbà ọ̀dọ̀ bàbá Kollington lọ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá Wàsíù kì í ṣe interview tán ṣe ní ìsinyìí wọ́n ti ṣe eléyìí tipẹ́ o ṣùgbọ́n eléyìí tán ṣe tipẹ́ yìí ló dífá eléyìí tán tún ṣe wọ́n ti láwọn ò ní tanu àbùkù bá bàbá Kollington Àyìnlá ṣùgbọ́n interview tán ṣe wá ṣe báyìí wọ́n ti ṣe eléyìí tipẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ eléyìí tán ṣe wá ṣe báyìí àwọn èèyàn wá ń ta àbùkù wọn wípé ebe ẹlẹ́yìn ní tanu àbùkù bá Kollington láìláì ni pé ibi ọ̀wọ̀ tẹ́ ẹ bá fún ọ̀gá yín ẹni tẹ́ ń pè lọ́gà yín tí gbogbo ayé ń pè ní bàbá yín ṣùgbọ́n ọ̀gá yín lẹ́yìn ń pè yẹn Barrister tán ti dolóògbé kọ́lọ́n bá àfọ̀rún kẹ́nire wípé ọ̀wọ̀ tẹ́ bá fún lẹ́fún Kollington pé ọwọ́ kókó náà fi ń wọ́gi
pé Yorùbá sì sọ pé òòṣà náà fi ń wọ ààfin wípé ọ̀wọ̀ tẹ́ bá lè fún bàbá yín tó dá fújì ilẹ̀ ni ẹ fún Àyìnlá. ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn ká tó sọ àtótónu tiwa lè. kí ló wà láàrin Alhaji Kollington àti mi? Alhaji Kollington àti mi kò lè ẹ́bà sí nǹkan kan, kò lè jẹ́ ìdùnnú mi kí n bọ́ sórí amóhùnmáwòrán ní pé mo fẹ́ fọ Alhaji Kollington, yálà mo fẹ́ fọ wọ́n dọ̀tí àbí mo fẹ́ fọ wọ́n mọ́. ká dúpẹ́ fọlọ́run, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú, èèyàn ní òwe bí tágbé wà. kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lè wọ́n máa ní láti fèsì sórí ẹ̀. Alhaji Sikiru Ayinde Barrister tó ti dolóògbé kọ́lọ́n kó ṣe ikú dáadáa nísìnyí kó túnbọ̀ pọ̀ fún wọn. àwọn lọ̀gá mi tí àwọn àti Alhaji Kollington sì jọ jẹ́ òmòye, tí n bá ti lè bójú gbàrà láti kó ìdọ̀tí àti ẹ̀gbin sí Alhaji Barrister, kí n sin Ọlọ́run látara Alhaji Kollington ni èmi rò pé ó dára. ní ọjọ́ orí wọn jù mí lọ bí ó bá ju ọjọ́ kan yẹn náà mo fún Ọlọ́run ọba adẹ́dà kán sì máa fi ọjọ́ kan yẹn náà kán máa fi jù mí lọ ká tó ń bèlè kì í ṣọjọ́ kan. ṣùgbọ́n mi náà tá à ń bá sọ̀rọ̀ èmi ìṣọmọ kékeré, ó ti ẹ̀ rí wọ́n lé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, bẹ́ẹ̀ ntàgbà náà ò wọ́ kì í gbé. ọ̀rọ̀ iná ẹ̀ lẹ́ti gbọ́ yẹn o, òwe tá pa yẹn gan ló dífá fún mokomoro ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ tí ń já rìnrìn wípé àníwàsí ò fẹ́ gbà fọ́gà rẹ̀, kò fẹ́ gbà fáìlà, àwọn èèyàn sì ń pàkíyèsí wọn sí wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bí bàbá ìbá sì wà láyé ni bàbá yín nínú fújì, ẹ bá dẹgbẹ́ fújì lẹ̀, ẹ bá dá organisation kan lẹ̀, ọ̀gá lọ̀gọ́ ọmọ jẹ́ bàbá náà wá ganu sí máìkì bàbá Àyìnlá. wọ́n ní Wàsíù kan fẹ́ẹ́ rí àwọn fi ni, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí àwọn sì wà láyé, àwọn ṣàìsàn láìpẹ́ yìí lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run wo àwọn sàn pé ìwọ̀n ìgbà táwọn bá sì wà láyé sẹ́ pé bí ẹ̀kìrì ò bá kú wọ́n ìfawọ́ rẹ̀ ṣègbẹ̀dú, àwọn gangan lọ́lọ́run gbé adé fújì fún. Barrister ọ̀rẹ́ àwọn gan-an jọ dúdúdú tán wọ́n forí ń búra àwọn ni. wọ́n ní kí ló wá fẹ́ fa àrìnfín tó jẹ́ gbogbo ibi tí bọ̀dà Wàsíù bá ti ganu sí mike láti máa dárúkọ àwọn wípé kánjọ kan lọ stop ṣe bẹ́ẹ̀ kán rè mú orúkọ àwọn kò lẹ́nu àwọn wípé láìpẹ́ yìí náà ganu sí mike tán sọ àwọn náà sì dá ganu lẹ̀ the inventor and proprietor of ganusi, àwọn náà ti ń ganu sí máìkì kiri báyìí. wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan láìpẹ́ yìí tán sọ wípé ó dùn ẹlẹ́dàá wọn wá síbi tòkú ìyá àwọn ìyẹn bọ̀dà Wàsíù pé ńgbà tí ìyá bàbá Àyìnlá sì kú ṣe gudugudu méje yọ̀yọ̀ mẹ́fà good méje yàyà mẹ́fà, ṣùgbọ́n kí ló wá dé tí ò reciprocate náà wá ń wò pé àwọn pè ọ́ réwó fóònù rẹ̀ yóò bẹ́ẹ̀ tẹ́ ẹ̀mẹ́jọ àbíjú bẹ́ẹ̀ lọ tán sáà ń pè ọ́ sá tó sì dán an lóhùn tán sì ń retí pé nígbà tán sì ti pè ọ́ tó dáhùn pé bóyá o bízì ni ó pè padà, ṣùgbọ́n àṣẹ̀yìnbó fún ọ gúngi ó pè àwọn padà. wọ́n ní àwọn sì ti kà sí wípé àwọn ò wúlò fún ọnù ó kà wọ́n sínú tó fi lè pé ọ bá rí fóònù àwọn ó yẹ kó o pè padà ní aṣíwèrè ń tèkúté ilé pápápá bó bá ti rí miss call náà ló yóò mọ̀ pé kó wá síye miss call tí o lè ní lórí fóònù àwọn mọ̀ pé èèyàn pàtàkì ni ọ́, ṣùgbọ́n kó tó jẹ́ èèyàn pàtàkì làwọn náà ti ń ṣe èèyàn pàtàkì kó tó mọ̀ ọ́ náà ti mọ àwọn nílé ayé. ìwọ nìkan kọ́ ló kọ́kọ́ máa bá pírẹ́sidẹ̀ǹtì ṣe rèé béèrè lọ́wọ́ Àbàṣà wọn ti kú bó lẹ́sìn ran àlàyé sókù. lọ́rọ̀ kan ó ní bó ti ẹ̀jẹ̀ pé wọn náà ọmọ olódò dẹ̀ ni àti pé wọ́n fi ọ́ joyè àwòdì ó wá ń ṣe ẹ̀dìyẹ pé wọ́n gbé ẹ̀dìyẹ dẹ́kùnlé àwọn o pé lóòótọ́ ó jẹ́ olórí ọmọ ọba fámìlì rẹ̀ ló jẹ́ sí o, wọ́n ní kì í ṣòye ìlú o. mo ní bàbá yìí àwọn gan-an náà wọ́n jogún mi bàbá Látìká. lọ́rọ̀ kan wọ́n ní ó wá ń sọ pé àwọn ò wá síbi ìtòkú ìyá òun pé àwọn pé kò já wọn ní òní àti wípé ó lówó kan tí wọ́n ní olódò dẹ́ni kó mọ̀ fún àwọn onífújì kó mọ̀ fún àwọn bàbá rẹ̀ nù fújì pé bóyá fún wọn lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì tí ò fún wọn mọ́ràn wá ní lóòótọ́ ìwọ ló dá Fuji Music Association lẹ̀ ṣùgbọ́n owó ìdá wọn fáwọn bàdà Wàsíù ti wá dán lóhùn pé owó yìí olódòdó ò rán àwọn sí anybody o, àwọn ń ṣe sàárà ní o bọ́n ṣe fáwọn àfáà lọ́jọ́ sí náà ṣe ń ṣe sàárà fáwọn olórin o àwọn lọ́n dá ẹgbẹ́ lẹ́ o wọ́n ò sì jẹ́ ń bẹ̀ tó náwó àwọn síbẹ̀ ní ara owó yẹn náà sí ní kàn mọ́ fi gbọ́ ẹni tó bá wù àwọn làwọn fún bọ́ọ̀lù bá ṣe darí àwọn kì í ṣe pé bóyá ẹni táwọn ò fún jẹ́ ọ̀tá àwọn táwọn sì ń fún wọn níwọ̀n ìsọ̀rẹ́ àwọn wọ́n ní bọ́kàn àwọn bá ṣe yàn láwọn ṣe wọ́n fún wọn ní kánrè tuntun ẹ̀dànù o kánrè gbọ́kàn kó ń bẹ̀ tàbí tán bá léèyàn gọ́ọ̀mẹ̀ntì tó mọ olódòdó kánrè bí wípé so ran àwọn
wọ́n sì ti fẹ̀sùn yìí kan bọ̀dá Wàsíù náà tipẹ́tipẹ́ wípé wọ́n nìkan náà ń jẹ́ tọ̀ìtọ̀ì ẹgbẹ́ òṣèlú wọn jẹ́ kó lórin kankan kó tiẹ̀ débi pé yóò play fún Olódòdẹ mú Olódòdẹ ń gbádùn orin bọ̀dá Wàsíù ni yóò sì gbádùn ẹ̀ tí yóò fi tí nǹkan ó fi ṣe wọ́n sàkù náà ní lọ́jọ́ kan àwọn òtọ́rọ̀ kú fún ẹ mọ́ sí àgbọ̀ ṣùgbọ́n kò sí wọn lè di mẹ̀túsẹ́là sílé ayé tí mò ń sọ náà ni pé wọ́n gbọ́ orin wọn títí tán fi ju ọwọ́ lẹ̀ náà ni torí wọ́n láìkì bọ̀dá Wàsíù ẹ jẹ́ àpò lórí ẹ̀jàre wọ́n ti mọ yanjú ẹ̀ lọ wọ́n bá yanjú ẹ̀ dé àjẹkẹ́ gbọ́. Èkó náà láṣìwá o ẹjẹ́ wa sáré dé àdúgbò kan níbi tá a ti rí tán protest àwọn wọlé léyìí tán sà ń kọrin wípé no more agreement no more commission no more agreement no more commission wọ́n láwọn ará Èkó ti yárí wọ́n ní àwọn agent kan gbá wọn sí ẹni nínú ọ̀wọ́n gógó nǹkan yìí ó sanwó lé wọ́n tún ní òun mú 40% kan wá àwọn kan ní 20% àwọn kan ní 30 wọ́n ló fẹ́rì káàkiri wọ́n ní àwọn ó ṣe wàhálà làágùn wa owó lé àwọn ó tún mọ̀ wá ti agent wọ́n ó tún mọ̀ wá ti commission pé commission gan náà sì rèé wọ́n kó fún onílé nítorí ẹ̀kan fi ṣe kọ́nà mọ́ fi ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn tún mọ̀ san dá méjì sílẹ̀ o pé àwọn owó ìyàjẹmọ́nú wọn ni mọ̀ jẹ́ wọ́n láwọn ò fẹ́ mọ́ kíjọba wá nǹkan ṣe sí ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu. House of Assembly, for the House of Assembly and even to the governor's office that they should just help us arrange this thing very well because the rate that all these agents are increasing all this house rent, house agreement and commission is getting out of hand. When house is 800,000, agreement and commission must be 40, which is 80,000. The commission agreement of 18 had several experiences, to talk about it. It's alarming. Killing people. Everything is all about government. I need to do that thing now, the way I see it. So it actually happened to me too. I wanted to get an apartment at Jojo Elegba, the apartment 2-bedroom flat with 3 toilets, quite nice. It's going for ₦1 million. Then the agent in charge told me agreement and commission damages ₦1 million. Total package of ₦2 million. That's where I live. So they, our own ESCO member, invite agents for our estates. They have meeting with them, collaborate with them, calling house owners to increase their rents. Like my own house from ₦2 million to ₦3 million right now. From 2M to ₦3 million. There's difference between agents and the rector. You understand? It's this agent that we don't want. I know director is an occupation. You are trained for it. And you are certified and you have your office. But funny enough, most of these guys, now they be director, but now they go to employ agents, maybe they help them, they do. wọ́n kòlábò àwọn agent pẹ̀lú àwọn landlord wọ́n láwọn agent ló tún rúná sí àwọn náà ń ti àwọn landlord tẹ́tẹ́ nìkan ní agent kí ni iṣẹ́ agent gan-an tán bá ti gbélé fún èèyàn tán ní ìsìn wọ́n sá lọ́nu gbogbo problem tẹ́ni tó gbalé tó bá pàdé nínú ilé rẹ̀ kò kàn wọ́n mọ́ lọ́ọ̀yà náà wà ẹ̀ mọ́ gbàgbé o kí wàá níṣẹ́ agent àwọn tí wọ́n fẹsẹ̀ palẹ̀ kiri 1000 mọ́ gbàǹgbà kan nígbà tèmi tiẹ̀ kọ́kọ́ mọ̀ wọ́n gba 1000 lọ́wọ́ rẹ̀ wọ́n náà fẹ́ lọ filé kan hàn wọ́n lè mú ọ délé tí ò ní tọ́lẹ̀tì ó lè jẹ́ sálángá nínú ilé tán máa mú ọ lọ ó lè jẹ́ gbẹ sálángá náà yọ yàrá sí bóyá kìsìn náà dá sí méjì tán fi yọ yàrá oríṣiríṣi la máa bá lọ́wọ́ wọn bá ṣe wà yẹn o bẹ́ẹ̀ náà sì tún máa gba owó tuntun léṣe lọ́wọ́ landlord wọ́n á gbà lọ́wọ́ tiẹ̀ náà kò síṣẹ́ kankan tán ń ṣe ju kankan bọ́ wálé lọ bẹ́ẹ̀ náà ni wọ́n ní jẹ́ kó nílé ó gbélé lẹ̀ directly wọ́n fìyà jẹ àwọn èèyàn bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọn láwọn landlord kan gan-an tún máa dọ́gbọ́n wáyé jẹ́ wọ́n lè fi àbúrò wọn ṣe agent wọ́n jọ pín owó yẹn ní landlord ẹ̀yin tí diaspora tẹ kọ́lé Nàìjíríà mo lérò pé àbárò ẹ̀ lọ́wọ́ yín o ṣé omi yín ò pọ̀jọ́ ka lọ ṣé láńlọ́ọ̀dù tí yín ṣe ń fi owó lé sọdún fáwọn tẹ́nàntì yín pé mú tọdún yìí mọ́ wulẹ̀ san wọ́n ròyìn wàhálà táwọn èèyàn ń dojú kọ lórí ọ̀rọ̀ lélẹ́kọ̀ọ́ ìjọba ò sì kọ́lé àwọn oníkan náà ní kọ́ tó bá sì dọ́dọ̀ wọn ní wá bóyá ìjọba ló bá kọ́lé ẹ̀bùrú àtàn fẹ́ gbé òfin kalẹ̀ wípé kán máa san owó oṣooṣù wọ́n yarí kanlẹ̀ ní wọn ò tiẹ̀ rò pé òfin yẹn gan múlẹ̀ pèsè ìjọba àbí bàbá ńlá bàbá ìjọba ló bá wa kọ́ ilé wa èyí tíjọba sì kọ́ mo mọ ìkan tí Fáṣọlá kọ́ sí ibo ní iná ní Kòròdú ní ọ̀nà Àgùnfòyè mo sì gbàgbé orúkọ bíi tọ́mọ gbàbẹ̀ lọ́wọ́ fẹ́ rí lọ sí kínní ní ìwọ̀n bóyá ti fi rẹ́ǹtì báyìí ó fẹ́ lò bí ọdún 3 sí 4 lẹ́yìn ìgbà tí Fáṣọlá gan ti kúrò lórí oyè kò sí èèyàn wọn gbà yàn bẹ́ẹ̀ nígbà náà ṣùgbọ́n wọn ò lè sọ báyìí bóyá ti gbà yàn bẹ́ẹ̀ o wọn ò lè sọ o kí ìjọba kọ́lé dáadáa
ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ já sáré dọ̀dọ̀ arábìnrin kan o níbi tó ti ń lálàsẹ̀ tó ń sọ̀rọ̀ sókè wípé ẹ tún fẹ́ pa ilé yìí Good Samaritan làwọn rí ni sì gbé lọ́spítù bá ní kàn rí ìlọ́mọ wa owó oògùn wa náà ní ẹ ti ẹ̀ kọ́kọ́ jẹ́ ó lajú sáyé ká lè mú fóònù kó sọ̀rọ̀ sókè ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ ta làwọn òbí rẹ̀ ta lẹ́bí rẹ̀ kán lè wá ṣẹ̀tọ̀ àwa kọ́lẹ́bí rẹ̀ Good Samaritan làwa wọn náà yarí o. kò ju eléyìí náà lọ kò ju eléyìí lọ mọ́tò gbẹ́ràn ní abúlé gba bus stop ó lè gba ó gba dànù a lè help Africa kẹ́ máa wá gbé wá ogun tó wà lọ́wọ́ àti kọ́lẹ̀ láti lè fi gba káàdì ẹ tún kọ́lé sí fún akálọ́wọ́ ogun kálọ́ra kọ́ who does that who does that ní Nàìjíríà ẹ̀kọ́ bá ṣé kó tiẹ̀ kọ́ sọ̀rọ̀ kó lè fún wa ní fóònù wa láti lè pe family ẹni kalọ́ máa ra kọ́ who does that ẹ̀wọ̀n situation tẹ̀ nìyẹn wà kò make sense now ẹ̀kọ́ jẹ́ kó ok ní orí ló fi gbá ok kí la lè ṣe lè bá sáré ṣe fún ká lè dúró ká lè pe customer èèyàn tí ó lè ṣe kọ́kọ́ gbogbo tó wà lọ́bi láti kọ́lé ọwọ́ mi ọ̀dà ìnà kó tọ́ wọn lẹ̀ kí la fẹ́ ṣe é sìn ẹni kìlọ̀ rògùn àti bá lọ tí bá lọ lé mi kọ́ I'm just doing this I'm just doing sympathize bí ìmọ̀ rí. ó yá ìwọ náà dárúkọ hospital kó fi hàn wá mọ̀wulẹ̀ sójú rẹ nìkan kó ká lè rí ẹ̀rí kán mọ̀ tún parọ́ wípé irọ́ ni o bá ṣe pa fún ìyólóyún ọjọ́ sí tó kú. ẹ jẹ́ kó ń bẹ jàre ẹ jẹ́ àdọ́dọ̀ arábìnrin tó rí ọmọ King of England tínú rẹ̀ dùn yóò bá ní mo rò pé ìyá yóò jẹ torí a máa ń lọ yàyà ó ní ẹjẹ ń bá ya fọ́tò. Don't be like this, oh. Yeah. I see a priest, a king of England. No, wait. We are going to do a recording. Wait. I'm from Ijebu. My dad is from Ijebu. You can see. ẹ̀yin ti Ìjẹ̀bú ẹ̀wẹ̀ sóò wọ́n rẹpísẹ́ǹtì yín dáadáa o mo láìkí ọ̀yàyàrá mo mọ̀ jìnnà sáwọn Abẹ́òkúta náà ọ̀yàyàrá mo mọ̀ àwọn ò mọ̀ ká má rojú kòkòkòkò ẹjẹ́ àpàdé lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby inú àkójọpọ̀ ròyìn ẹ̀ bá a pín kó kálí kó kakò. Ewúro làgbà igi, ewúro làgbà igi, ewúro làgbà igi o, ewúro làgbà igi, igi gbogbo bọ̀wọ̀ fún ewúro, ewúro làgbà igi, igi gbogbo bọ̀wọ̀ fún ewúro, ewúro kì bọ̀wọ̀ fún ewúro ìyẹn dùn. Ewúro làgbà igi ẹ̀jẹ̀ ń kọ́lẹ̀ kan sí oníbi tí mò ń lọ. Ewúro làgbà igi, ewúro làgbà igi, ewúro làgbà igi o, ewúro làgbà igi, igi gbogbo bọ̀wọ̀ fẹ́ ewúro, ewúro làmúgẹ́tì náà ti yẹn ẹ ṣeun ẹ sábà ń farabalẹ̀ gbọ́ pé kí ló tún ń kọ yìí ibo ló tún ń lọ yìí mo ní question fún wa ní ìbéèrè ewúro làgbà igi bíi ti bò wọ́n ní bí Ṣàngó bá ń paraba tí ń pa ìrókò bíi ti igi ńlá kọ́ kì í ṣe igi ńlá ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mistake ó ní igi kan tó ń pè ní igi ńlá ẹ ti rí bó tiẹ̀ ṣe inú fíìmù igi ńlá ìdí ẹ̀ máa ń mọ́ báyìí ni kì í sí pé bóyá èèyàn kan nírè máa gbà ó ní nǹkan kan tó ń sọ nípa igi ńlá yẹn kì í kàn ṣe igi lásán wọ́n ní bí Ṣàngó bá ń pa àràbà báràbà ṣe tóbi tó báwòbáwò kan náà ń pè láràbà àti ìrókò wọ́n ní bí ti igi ńlá kọ́ yún la mọ̀ sí àgbàgi yún la mọ̀ sí ọ̀gánugi bó lè wúro ṣe wá jẹ́ àgbàgi ẹ̀yin bá mi wọ́n ní bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà gbogbo aṣọ tá a ní kò ká o ẹ wá bá wa fi àkìsà yín ọgbọ́n yín ní jẹ́bẹ̀ ẹ wá bá wa fi gbé kí ni ìtumọ̀ ẹ̀ tí Yorùbá bá gbogbo wa ni mo fẹ́ ká dáhùn sí kí ní nínú comment section gbogbo ń tá a bá fẹ́ kọ ẹ kọ́kọ́ dáhùn question yẹn sókè náà ẹ fi ṣe one line kò gbọ́dọ̀ ju one line lọ ẹ kàn explain ní one line ìdí tí Yorùbá ṣe pé ewúro ní àgbà igi ewúro tá a mọ̀ já kì í tiẹ̀ ṣe gígan ewé igi náà là á pè ṣùgbọ́n kì í ṣe bí igi rabata kì í ní rúùtù tó bá hàn gbogbo ń tọ́ sí ní bí Ṣàngó bá ń pa kò sí ewúro ń bẹ̀ yóò pa sí ẹni ìyẹn bí Ṣàngó bá ń jà bára bá ń sán tí gbogbo bí mọ̀ ṣe nǹkan kékeré ní alálẹ̀ Ṣàngó bí
bí Ṣàngó bá ń pa àràbà tí ń pàrókò bíi ti gé lákọ ṣùgbọ́n kí ló dé tí Yorùbá fi sọ wípé ewúro làgbà igi torí ẹ̀ mo ṣe forin wọlé ẹ káàbọ̀ sínú ètò lónìí, ètò aládùn olóyin oládùn olóyin oládùn olóyin gbogbo nǹkan lè mọ́ sọ́ọ́dún rin. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tọ́lọ́run fi sáàrin gbogbo ẹ̀yin bàbá mi mo máa ń wòra mi gbà mí pé bó ni mo ṣe attract gbogbo yín náà. Ọlọ́run ni o, mo dá ògo ọlá ìyẹn padà sọ́dọ̀ Ọlọ́run, mo wá gbé òṣùbà kárí fẹ́yìn náà mo dì báyìí bọ́n ìyá wa ṣe wọ́n dì sẹ́ẹ̀ ní ìgbà lọ́wọ́ mi ni ẹ ti gbà yóò dá fún yín yóò yẹ kò ní yẹ lẹ́hùn ní wáyé tí o ní sunkún lórí ọmọ bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn lórí tèmi náà tọrọ ọmọ yín ni mo jẹ́ ní sunkún lórí àwọn ọmọ yín biologically. èmi náà ní ibà rìn kìnìkìnì yín o ìbà tí kò mìíràn tí kò yún tẹ́ ẹ mọ jẹ mo ti kó dé ń bà mù àmọ́ tí kò ara wa àjọ gbára lẹ́ni ibà ganusi ibà kùndùsì. èmi náà ní ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ní mú ní pẹ́kọ̀rọ̀. èmi náà ní ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tá a bá sọ lórí ètò lónìí à ń rìpọ́ọ̀tù ní o bẹ́ẹ̀ náà sì ni àlẹ́jẹ́lì gbogbo rẹ̀ àwọn òtẹ́nu àbùkù báyàn kankan ṣùgbọ́n kíbi gbogbo bí ṣùgbọ́n wá ṣe é ṣe kí ọ̀rọ̀ wa jẹ́ pàṣán o kó wá súnmọ́ pọ̀tọ̀pọ̀tọ̀ kó lù ú pù alu pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpánu ẹni tó bá tàbá kó fi sọ́sùn kó fi para kó bá túnbẹ̀ sí kó mọ́ fi ṣe ìbínú. bẹ́ẹ̀ náà ni àtàbùkù èèyàn kankan wọn àsìbà èèyàn kankan lórúkọ jẹ́ àwa ń pàkíyèsí gbogbo èèyàn tàbí bá gbé orúkọ wọn nù ròyìn à ń pàkíyèsí wọn sí ní gbogbo àwọn olóṣèlú tá a ti dárúkọ wọn rí àbá búyàn rí lórí bí àwa ìbúyàn àìsí ìṣépè ṣùgbọ́n a mọ̀ sọ òótọ́ ọ̀rọ̀ tí mọ́ kan lára nítorí ẹ lè pè mí ní ibà múlùdùn ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ayọ̀lá fi ń pọ́ọ̀tì ẹ̀ ń bí ayọ̀lá fi ń gba ogun tá à ń gbà lọ́wọ́ Elédùmarè àròjú koko dọ́dọ̀ Ọlọ́run torí Ọlọ́run ní ó gba òmìnira fún wa ẹ mọ́ gbàgbé orin áńtẹ̀mù wa ó tá a fi wọlé lánàá kò sáàyè ní àbá kọ́ ṣùgbọ́n a mẹ́nu já stanza 3 tá a mọ́ tẹnu mọ́ torí iṣu atẹnumọ́ràn wa ò ní jóná wọn ní ká ní ìṣọ̀kan láti fi gba òmìnira. iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ibi wá kàgbéga fàyè rí ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa kò sáàyè àbákọ́délẹ̀. ó dá o ṣé mo ti kíra mi délé ó dá ẹ sábà ń fòtélé ẹ pé bá ọ̀páka ọkọ̀ òpèké inú òbí àwọn ọmọ mi tí ń bá pera mi bẹ́ẹ̀ ibà bọ́ba jíròrò yín náà rèé o gbogbo ọba là ń bá jíròrò gbogbo ọba pátápátá àwọn wà ní bá ẹ̀mí àjíròrò odò òdì àní bá sọ̀tà ń jíròrò odò òdì ọba láwọn ọba jíròrò ẹ mọ́ bínú sáwọn ọba wa Ọlọ́run ó gba ayé wọn yóò gba ọkàn wọn wọ́n rí wípé ìfẹ́ la ní sáwọn tá a fi ń bá wọn wí. ó dá o níkọ̀ọ̀kan èjì jẹ́ yámọ̀ wọnú àwọn àkórí ìròyìn ibi tá a ti mọ́ dami tútù wájú tá a ti mọ́ tẹ́lẹ̀ tútù ibi tá a ti mọ́ ṣàpèjúwe ibi tá a ń lọ ibi tá a ti mọ́ júwe ẹlẹ́wùmọ́lé wa bó lẹ̀ ṣe ní mọ́lé wa kẹ́ẹ̀lì mọ́ bí a ń lọ náà la ṣe ń júwe ibi tá a ń lọ àdírẹ́sì gbogbo ìròyìn ládírẹ́sì lọ́dọ̀ tiwa. gbogbo ń tẹ́rí inú abala lérèfé bó láti yọjú ojú wíńdò ojú fèrèsé ojú bákónì láti gbéborùn agbéfìlà mọ́ mi Dorcas Jalo ẹ jẹ́ wá mọ̀ wọnú àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ jẹ́ àdọ́dọ̀ Natasha o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ at last Natasha ti bẹ̀bẹ̀ ó ti apologize for true mi ò ṣeré ó ti bẹ Akpabio ṣùgbọ́n a kà lẹ́tà fún yín English ló kọ́ a wà á sí ẹ̀dá rẹ̀ ní Yorùbá kó lè yé wa dáadáa ó ní ìdíkẹ́ mọ́ content inú lẹ́tà yẹn bó ló ṣe bẹ̀ẹ́ ibo ló ti bẹ̀rẹ̀ torí báwọn náà bá ń kọ lẹ́tà síra wa nígbà tá a wà my dear táwọn kọ love letter ẹ rántí ní primary school ẹ̀yin ò kọ love letter rí àwọn ọkọ̀ Yorùbá náà inú mi dùn láti kọ lẹ́tà ìsí ọ sí àlàáfíà ni mo wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà ní bí èmi ní bàbá rẹ̀ wọ́n ti kọ́ wa lẹ́tà nígbà náà nù àwọn náà mo kọ ségesège lẹ́tà abẹ́ lọ́kà báyìí láti mọ̀ sí oh my god kékeré kò sọmọdé nbì kankan ó dá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tá a mọ̀ ṣeré alẹ́ náà ńkọ́ lálẹ́ táwọn ọ̀dàṣọ borí ẹ mọ́ trọ́ọ̀sì ọmọ kékeré ẹ̀rù pa àgbọ̀n ni ọmọ kékeré gbọ́n wọ́n gbọ́n burúkú ọgbọ́n àríkéréke pọ̀ lọ́wọ́ ọmọ kékeré ó dá o ní pápápá alákọ̀ọ́kọ́ mbẹ̀ náà nù o àgbè yín débẹ̀ gangan bus stop bẹ̀ gbogbo bó ṣe kọ lẹ́tà àwọn èèyàn kan ń bú pé kí ló tó máa bẹ Akpabio kí ló dé gan mo níṣẹ́ ti ka kọ́ńtẹ́ǹtì lẹ́tà yẹn ṣé lẹ́tà àfẹ́ ló kọ s'Akpabio ni
ebe náà lẹni ó bẹ̀bẹ̀ ó sì ti bẹ̀bẹ̀ àwò ó sì bẹ̀bẹ̀ àwò language tó lò bóyá ó dùn mọ́ yín bóyá kò dùn mẹ́yìn ó dá wá pọ̀ bẹ́ẹ̀ àdọ̀dọ̀ bí VDM náà ti bẹ̀bẹ̀ o gbogbo sáà ń bẹ̀rẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni pé sísìn ẹ̀bẹ̀ la wà iṣẹ́ iná ò ní bẹ̀ mí ni mo ní káròyìn bẹ́ẹ̀ bá bẹ̀ mí o sísìn ẹ̀bẹ̀ la wà o ìbá apọ́lọ́jì yìí náà rèé o gbogbo nǹkan la máa fi dọ̀ kẹ́kẹ́ ó dá o ẹ̀ ń síríọ̀sì ò sí ń bí ó síríọ̀sì àti yọ̀lẹ̀ sọ́lọ̀ ńlọ́rùn kí ló dé tí VDM ṣe bẹ̀bẹ̀ ta ní bẹ̀ Akpabio náà mọ̀ tún ni gbogbo èèyàn ṣe wá ń ṣe Akpabio báyìí àti Natasha bẹ̀ Akpabio the same time náà ni VDM náà tún offer apology tiẹ̀ náà sí Akpabio kí l'Akpabio ṣe fún yín àwa tí a ṣe Akpabio náà sáà ní ibẹ̀ báyìí kí ni ó dé àwọn APC ló kọ lẹ́tà sí VDM wọ́n náà fún ní 24 hours kórè bẹ Akpabio àìjẹ́ bẹ́ẹ̀ gbogbo ìtukùtù tí ń tu lọ́dọ̀ tàwọn ní ìtukùtù ní ń tu wọ́n ní kó mọ ìyàtọ̀ láàrin criticism wípé èèyàn criticize èèyàn lè criticize ìjọba wọ́n ní kó mọ ìyàtọ̀ láàrin criticism àti slander pé kó mọ tẹnu àbùkù báyàn tàbí kó mọ criticize èèyàn nítorí ẹ̀ ó yàtọ̀ síra wọn lóòótọ́ o ṣùgbọ́n VDM akíkanjú tiẹ̀ ti gbé kọjá criticism ẹwà àríbó náà sí tẹ́ndà apology rẹ̀ akómẹ́hùn bàbá kóńbẹ́ àdé Borno àti ń gbọ́ deradicalization láti bí ọjọ́ mẹ́ta kan tán ni wọ́n ń deradicalize àwọn èèyàn Gumi àwọn Boko Haram àwọn bandits àwọn agbésùmọ̀mí wà lékè nkà wọ́n ti wá mú the full number jáde wọ́n ní 300,000 Boko Haram ni wọ́n ti sọdọmọ ni wọ́n ti kó ẹ̀wù tán ti kó ẹ̀wù tuntun sí lọ́rùn tí wọ́n ti gbàgbé ìgbà àtijọ́ tí wọ́n ti wà nú ìgbà tuntun ẹ̀wọ̀n kí bẹ́ẹ̀ bá born again church wọ́n á ní ayé àtijọ́ ti kọjá ìgbà tuntun ló wà wọ́n ní 300,000 of them wá ní mélòó ni gbogbo Boko Haram sán pọ̀ tó yìí náà ni kéèyàn tó lè kó èèyàn jọ kí 300,000 kó sì fayé ẹ̀ fún ṣé Jésù lánàá fa oyé wọn fún àbí wọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí Christian nínú wọn ṣé Christian wà nínú Boko Haram kò mọ̀ sí Christian nínú Boko Haram ọ̀rọ̀ ìlágbára ọ̀ nígbò tí ẹ pé orúkọ wọn gan fún name wọn ISWAP ní Islamic West Africa kìíní kan wọn náà ń wá orílẹ̀-èdè orúkọ ISWAP another name fún Boko Haram yẹn lọ Google ẹ̀ ISWAP so Islamic West kìíní kan they are all Muslims náà Boko Haram wọ́n wá ní 300,000 of them mo wá ń wò wípé 300,000 ó fàyè wọn padà fún Allah wọ́n láwọn ò ṣe òsìmọ̀ àwọn òpààyàn àwọn òtàjẹ̀ ẹlẹ́mọ̀ àwọn òpààyàn bí ẹran mọ́ ìgbòkègbodò rògbòdìyàn ìpànìyàn sì tún lékè ń kà sí ajẹ́ wípé wọ́n pọ̀ nìyẹn torí ká ní wọn pọ̀ ni kò yẹ kí ìpànìyàn ju àbí ọjọ́ òun náà sì ju àdó olóró sí Borno yìí láti ìgbà tán ti wá ń rí radicalize 300,000 kì í ṣe lọ́dún yìí nìkan o láti ìgbà tán ti bẹ̀rẹ̀ wá wò báyìí mo ní àwọn ará bí ò tí ì gbọ̀n ṣùgbọ́n ibi tí mo ti ń rò lọ́wọ́ ni ìkànnà àwọn ọ̀gá ológun tó ti fẹ̀yìntì ó dà pé kọ́nẹ̀ ní àbọ̀n ti ẹ̀ bóyá gboyè ju kọ́nẹ̀ lọ náà bá rí ìdí ọkàn mi ò mọ̀ bá ṣe mọ tí ẹ̀mí mímọ́ ń sọ sí mi lọ́kàn náà bá kúkú gbé loudspeaker sí náà bá ganu sí mic náà bá sọ tí mò ń rò mo ní ṣé ẹ̀ mọ́ ríran ni wọ́n láwọn ń wo èrò ọkàn mi ní intelligence làwọn wà nígbà táwọn wà nílé iṣẹ́ ológun mo ní ẹ mọ́ sùn mọ́ mi o náà bá sọ wọ́n ní ìgbésẹ̀ wọn mẹ́hẹ̀ pẹ̀lú bọ́n ṣe ń deradicalize kì í ṣe tó fi sọ nìyẹn báyìí lófin wí báyìí lófin Geneva wí báyìí lófin UN wí pé lóòótọ́ òfin ò fààyè lẹ́pẹ́ kankan kó wọn kan pa wọn tán bá ti mú wọn wọ́n ṣàlàyé pé èèyàn bá ń bá aráàta jagun tó jẹ́ ọmọ orílẹ̀-èdè mi àti téèyàn bá ń bá ọmọ orílẹ̀-èdè rẹ̀ jogun ṣùgbọ́n tán tó jẹ́ páwọn náà ń gbógun tì bí ẹgbẹ́ Boko Haram ó ṣàlàyé bí òfin ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀ ó ní táìmì wọn mẹ́hẹ ó ní bá ṣe ń ṣe yẹn ó ní kò ní nítumọ̀ kò ní ní mínì yóò tún máa lékè ń kà sí ni mo ní ṣé nínú gbogbo láìpẹ́ yìí tí gómìnà Borno tó ní àbí ó pe láńgbèjì kan ó pèdè kan ó ní tí mínísítà of information ti ẹ̀ ń bá fà pé irú èdè wo ló ń pè
ó ní they are ìdìbò ló pé ẹran létí, ó ní we are losing ground. Ó láwọn tí ń lose ground kò pẹ́ ní akẹgbẹ́ rẹ̀ náà ní Plateau ní òun ti lose 60 communities. A sì múrò yẹn wá fún yín lánàá tán ti rename gbogbo wọn. Mo ní ládùúrú gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń rí radicalize àbí de-radicalize, wọ́n sì ń gbalẹ̀ ẹ̀yìn ẹ̀ sì lose ground, inú yín sì ń dùn ẹ̀ ń celebrate kìíní. Mo wá wò mo ní wọ́n kàn ń fowó àwọn ẹ̀yà yòókù ibi tí ọrọ̀ ajé tó sodo sí, wọ́n ń gba owó yẹn, wọ́n wá lọ fi ń jìjà Boko Haram, wọ́n fi ń dojú kọ wọn, ṣùgbọ́n àwọn náà tún yí wọn padà pé wọ́n de-radicalize wọn. Ojú kan ọlánrẹ̀ nìtumọ̀ rẹ̀. A mú bó ṣe lọ ní Borno wá bọ́n ṣe ganu sí máìkì tán jẹ́ kí gbogbo ayé mọ̀ iye tán ti de-radicalize. Bẹ́ẹ̀ náà là á mú ọ̀rọ̀ sójà yẹn wá, ọ̀gá ológun tán náà ni ó mẹ́ẹ̀, ó wà ill-timed, kò wà timing. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ní kẹ́ẹ̀ lè mọ̀ wípé gbogbo bọ́n ṣe ń gbìyànjú àti jìjà Boko Haram de-radicalization ní bust sí o, ṣùgbọ́n wọ́n ti náwó nára, wọ́n ṣẹ̀ wà ní ó dáa hands up business. À ń bọ̀ ń bẹ̀ agbẹ̀yìn débẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá kó ń bẹ̀ tán. Inú ìròyìn táwọn wọ̀ lẹ́yìn ìgbà náà, kórí ìròyìn náà la mú wá fún yín o. A wà dé ọ̀dọ̀ arákùnrin kan tó ganu sí máìkì ló wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kò bá kún gbèsè ààrẹ Tinubu. Mo ní ta lélẹ́yìí, ta ń láyà tó yìí, ta ń láyà tí ń fọwọ́ gbáyà rẹ̀ tó sọ pé ààrẹ pé Jerusalem rẹ̀ ò lè ṣèṣore, pé kò sí nǹkan rere tó lè ti Jerusalem ààrẹ Tinubu jáde. Mo mọ̀ dáadáa, mo ní ta ní ọ̀. Mo bá rí oyè tó jẹ igbákejì chairman káfàtà nínú ẹgbẹ́ APC tẹ́lẹ̀ rí. Ẹjẹ́ agbọ́tẹnu rẹ̀ o, yóò ní tó mọ̀ o, kò kàn dédé ganu sí máìkì o, yóò ní tó mọ̀ o. Àmọ́rọ̀ rẹ̀ bọ̀ wá fún yín, àjọ fi ti ara wa gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní. Bàbá kò mẹ́ á dé ìpínlẹ̀ Kano níbi tá a ti ń gbọ́ wípé wọ́n túlétúlé tọ́ bòkú lójú o, wọ́n ti fi léde báyìí, wọ́n ní ọwọ́ àwọn ti ba àbí àṣírí ti tú sáwọn lọ́wọ́. Àṣírí àwọn ọmọ ìpínlẹ̀ àwọn tó lé ní 120, ó fi 40 lé 120 tí wọ́n ń gba dọ́bù owó oṣù. Mo ní wọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rì ṣèwádìí wọn. Nígbà táwa sáàfù Sokoto, mo mọ honorable kan, ẹmọ̀ kọ́ àwọn ní àwọn kọ́pà wọn máa ń fún aláṣẹ́ẹ̀sì sí wọn, àmọ́ wọ́n dé kíní wọ́n máa ń wo àwọn chairman local government chairman wọn bí ọba ni, àti wípé local government chairman àwọn ọjọ́ tá a lọ ọbẹ̀ torí tiwa ló ṣe wá wọ́n ilé ọ́fíìsì torí tiwa ló ṣe àwa láṣẹ community service ń bẹ̀ tá a gbọ́n gbogbo jàǹkárí wọ̀ ọdún kan kò tí ì dọ̀ ọ́fíìsì nítorí ipa afẹ́ wa sápá dandan náà nípa afẹ́ rí làṣìwà ló ṣe wá sọ́fíìsì. Wọ́n máa ń pínwó ní ọjọ́ ìgbà tó bá gbowó oṣù náà máa ń pàdé lọ́fíìsì, kì í sì ṣe ọ́fíìsì náà ti ń gbowó oṣù, báǹkì ni Unity Bank náà ló ń gbà náà. Ẹ wà rí àwọn arúgbó tó ń tọrọ owó lójú títì, àwọn náà wá gbowó oṣù, wọ́n ń fi àwọn arúgbó wọn gba owó. Àwọn náà ṣẹ̀wà mú wọn, wọ́n ju 240 people lọ. Tẹ́ bá fẹ́ mú wọn, àwọn 217 míì tún wà táwọn mú o tán ń lo BVN kan náà. Ìròyìn bọ̀ ń bẹ̀ á mú fọ́nrán rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ̀là. Bàbá kò ń bẹ̀ tán, bàbá kò ń bẹ̀ àdà kan dé Sanambra kọ́ ni Soludo wà tó ti yẹn tó sọ wí former CBN governor tó jẹ gómìnà ní ìsìn double governor, ó jẹ CBN governor rí, ó tún jẹ gómìnà ìpínlẹ̀ rẹ̀. Tẹ́ bá rí àwọn vigilante, ẹgbẹ́ vigilante tó dálẹ̀ ẹnujọ́ mẹ́ta wọ́n ti ń fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń lọ́ọ̀yàn lọ́wọ́ gbà, wọ́n náà ń gba rìbá, ṣùgbọ́n wọ́n ti wá ṣe operation ẹmú ogun àwọn tí ń gba rìbá láàrin wọn. Ìyún wà kọ́ ni mo fẹ́ fi hàn yín. Tẹ́ bá rí nǹkan ogun tán kó dání, ní sẹ́fẹ́ lọ wọ́ ni ó kàn dàbí irú ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn táwọn Yorùbá dálẹ̀, ṣùgbọ́n àwọn ilé wọn wà well equipped, rí mọ́ táwọn Àmọ̀tẹ́kùn yín ń lò, ẹ ti rí mọ́ ṣe àmú yín débẹ̀, àgbọ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn inú òfojú ara yín rí, àgbọ̀ ọ̀rọ̀ lẹ́nu gómìnà wọn. Bàbá kò ń bẹ̀ á wà dé ọ̀dọ̀ Wike, àdọ̀dọ̀ ìyá kan tó ganu sí máìkì, ó rẹpísẹ́ǹtì
Ọ̀ṣọ́bà bàbá Ọ̀ṣọ́bà wọ́n ní ìbùkún ni fún olùlàjà bíbélì sọ bẹ́ẹ̀ ó ní ọmọ ọlọ́run la ó máa pè wọ́n jọ bẹ́ẹ̀ ni pé ìjà Wike àti Fubara máa tó parí o wọ́n ti jọ jù wọ́n sí inú yàrá kan báyìí for the first time àwọn méjèèjì wọ́n tì wọ́n sínú yàrá kan ta ló wá ṣagbódegba rẹ̀ wọ́n ní bàbá wa Ṣẹ́gun Ọ̀ṣọ́bà wọ́n náà ṣe agbódegba rẹ̀ mú ní olùbùkún ni fún àmọ́ wo àbájáde bóyá wọ́n parí ìjà àwọn àbí yóò tún wá lé sí àmú arábìnrin yẹn bọ̀ ó ṣàlàyé fún wa tá a bá ti wá kó ọ̀dà àní rí jù bá ń lọ àlọ́ òbí kankan mọ́ torí mo ti fẹ́ ní tá a bá ti kó mẹ́ àní rí jù bá ń lọ ibi tá a ń lọ ní ìsìn àti ń lọ ní abala tí ó mọ̀ tẹ̀lé abala Sanwoolu ẹ lè pè news flash ẹ lè pè ní flash news ibi tá a ti mọ̀ ṣe pọ̀ ẹ sọ pé pọ̀ ẹ lè pè Mushin mo ti fẹ́ tan flash nù ẹ sì lè pè cheese pàkà ti sáná sójú yín adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ káàbọ̀ sínú abala Sanwoolu o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ̀yà dé ọ̀dọ̀ gbajúgbajà òṣèré ọmọ Ìgbò ni ó sì máa ń ṣe English ta ló mọ̀ o Eukeria ló kọ rẹ̀ ó beautiful gan bẹ́ẹ̀ wọn àtàwọn láyé Elizabethan kankan làwọn eléyìí ti reign ó ṣe fíìmù kan nígbà náà mo ti gbàgbé orúkọ ẹ̀ mo ti gbàgbé orúkọ fíìmù tó ṣe nígbà náà bí àwọn fíìmù aláṣẹ́wó báyìí ni mo síra lẹ̀ nígbà náà ṣùgbọ́n ó ti gba Jésù ìgbà tó tiẹ̀ gba Jésù gan-an ó le gan-an ni ṣùgbọ́n experience ẹ̀ la fẹ́ ṣe àbáyé pàápàá jùlọ fún tọkọtaya àgbọ̀ ẹ̀yìn tẹ́ ẹ ti lọ́mọ tó ti bàlágà tó ṣègbéyàwó ẹ wò ó ẹ jẹ́ ń sọ òótọ́ fún yín ẹ jẹ́ kán mọ táìpù ẹ̀jẹ̀ wọn o genotype wọn ẹ jẹ́ kán mọ̀ o ẹ má fi ìgbàgbọ́ gbé eléyìí o ẹ mọ́ sọ wípé bẹ́ẹ̀ bá dé bridge yẹn ẹ fò ó kó àwọn èèyàn sí yọ́yọ́ gan tẹ́ bá gbọ́ experience Eukeria ó ti lose marriage ẹ̀ ó sì lose ọmọ at 17 years ọmọ yẹn ss ni tọkọtaya a lọ test ẹ̀ tó bá dénú oyún wo process kan fi ń ṣe owó gidi ni o ìyàwó jẹ́ as ọkọ náà jẹ́ as Nàìjíríà sì wà burú jáì tó o bá ṣe test genotype ní tán bá gbélé ọ lọ́wọ́ ó lè mọ́ jòun àìmọye irú wa tá a wá ń tún test ṣe ń lo èbò wọ́n á ti gbé mi ilé ọ lọ́wọ́ àti rí èèyàn tán fún ní AS ní Nàìjíríà nígbà tó débì AA ní Nàìjíríà ìṣègajù mo fẹ́ ní tó genotype mẹ́ta ọ̀tọ̀ lélẹ̀ tá a ṣe láyà institution àṣekàn nígbà tá a fẹ́ lọ serve mo rí bó tún yàtọ̀ ìlú òyìnbó lásán dé tá a ti mọ genotype wa ọkọ tó fẹ́ ó ní I want to share something painful from my past, something that affected my life forever. So I got married in the year 2000 and not long after I gave birth to my son Raymond. From the moment he was born, our lives became full of only hospital sala wọn lọ bọ́n ṣe bí sleepless night. Àwọn onígbàgbọ́ pé kó máa Ọlọ́run máa bá wọn wò ó kò ní sí tó máa ṣe mo wo fọ́nrán arábìnrin kan náà ìyẹn tí ẹ ti dàgbà yóò ti tó ọmọ 30 something years ó sọ experience ẹ ó fẹ́ mọ́ ṣépè fáwọn òbí ẹ pé kí lẹ bí òun fún irúfẹ́ èrè wo lẹ ní síra yín tẹ́ ẹ lè fira yín lẹ̀ ẹ máa sọ fáwọn ọmọ yín ìfẹ́ máa dí wọn lójú o tán ní wọ́n máa risk tí ò yẹ kán risk ìyà ńlá lẹ fẹ́ dálẹ̀ ẹ bá lọ bí ọmọ tó jẹ́ ẹsẹ̀ sí o yóò máa ṣépè fún yín ni o ẹ sọ fún àwọn ọmọ yín kò sí irúfẹ́ tó fẹ́ ní kan kọ́kọ́ mọ̀ in fact the first thing ní bó bá ti rọ́kùnrin bá jóbìnrin lọ́mọ yín tó bá ti rọ́kùnrin tó tòsí ẹ̀ genotype wo ló fi ń tòsí mi genotype wo ló fi ń tòsí mi kó béèrè kó dá kí n tó gbà fún ọ genotype wo sẹ́ẹ̀ ló fi ń tòsí mi kí mi náà tó wá gbà fún ọ. Ó ní àwọn kan ń pààrọ̀ hospital ni ó ní ó ń gbà tó wá di 2006 ọdún mẹ́fà lẹ́yìn ìgbà tán ti marry ó ní marriage àwọn ò lè survive ẹ̀ mọ́ náà báyà yapa nítorí ọkọ òun ò lè ìbànújẹ́ ọkàn ni kò sífẹ̀ mọ́ ó ní gbogbo nǹkan táwọn wá ń ṣí àtò jẹ́ láàrin lọ́kọláya ojú ọjọ́ táwọn bá fẹ́ san hospital bill kò sí lọ síwájú kan kò sí ìjíròrò kan wípé ọjọ́ wo la fẹ́ kọ́lé bó o la ṣe kàríà òun wọ́n lè pe níbi tóun ti ń ṣiṣẹ́ ọkàn òun ọ̀dọ̀ ọmọ òun ní máa ń wà òun gbàdúrà òun àdúrà bẹ́ẹ̀ tán lé aládùúrà àti pé ọjọ́ ti wá lọ ẹyọ kan tó ń bí nìyí nígbà tó máa pé 17 years báyìí ó ní ó jò ńlẹ̀ ó pass away òun ò lè padà sọ́dọ̀ bàbá rẹ̀ mọ́ ìyẹn ti move on ó yá gba Jésù ẹjọ́ ẹjẹ́ àfi lẹ́nu ọ̀rọ̀
ọ̀rọ̀ genotype ó ṣe kókó. Ó rẹ̀ já kó ń bẹ́ o, mo lérò pé àmọ̀ fi dára lẹ́kọ̀ọ́ torí ọ̀pọ̀lọpọ̀ wa iná Ọlọ́run ló yọ á torí àkàsíngbà náà a ti gba ẹ̀sìn sódì lórúkọ Jésù. Bíbélì sì ni àwọn èèyàn mi ń ṣègbè torí pé wọn ò ní ìmọ̀, kì í ṣe torí pé wọn ò ní gbàgbọ́ o. Ìmọ̀ ni o, ìmọ̀ kan ni kéèyàn mọ genotype rẹ̀ o, is a knowledge. Ó lè fi plan, o ní mọ́ dóde ìgbàgbọ́ ọ̀rọ̀ torí Ọlọ́run mọ̀ wọ̀ báyìí ni pé ó ṣe gọ̀ báyìí náà á fi nǹkan hàn, ó dàbẹ̀ ń tán fi nǹkan hàn lójú àlá pé mọ́ gbé gbèsè báyìí, mọ́ jáde lọ́jọ́ báyìí tó sì rántí àlá ńgbà tó jí ó tún wá lọ gbé gbèsè yẹn sọ́lọ́run ó bọ̀ dá sí yọ́ mọ̀ wọ̀ ni. ẹjá wọnú ìròyìn Sanwoolu mi ò ẹjá dé ọ̀dọ̀ ọ̀gá ológun níbi tó ti ń kìlọ̀ fún àwọn Nàìjíríà kan wípé ẹ yé wọṣọ ológun mọ́ ẹni táwọn bá mú, pàápàá jùlọ láàkó yìí táwọn báńdíìtì náà ti ń wọ aṣọ ológun tó fi ń ṣe ìjàmbá tó fi ń pààyàn pé àwọn ó sì yìn mú fún báńdíìtì o, ẹ mọ́ wọṣọ ológun mọ́ tẹ́lẹ̀ gan nígbà tí ò tí ì di báyìí tí ètò ààbò tí mẹ́ẹ̀tọ́ yìí àwọn máa ń mú àwọn tó bá wọṣọ ológun mú láàmú wọ̀ freeling bí ẹ sáà ti rí mi tí mo wọṣọ ológun ṣe kọ́lọ̀ wọn rádà kì í sasọ wọn gangan. Mo ló yàtọ̀ síra wọn, àyà ní kò yàtọ̀ pé ìgbà míì wọ́n máa wọ inner singlet o tó máa jẹ́ kọ́lọ̀ wọn yẹn náà kéèyàn wá wọ singlet wọn jáde wọ́n náà lè ṣìyàn mú pé tó wá sì ti ń pe SP to call àbí esprit bóun sí wọ́n pé pé tó bá ti lè sọ wọ́n náà ṣégèsì ọ lára. Wọ́n ní pàápàá jùlọ àwọn èèyàn wá wà tí wọ́n máa fi kíní yẹn àyájẹ àwọn èèyàn tó máa múra tó máa ní ológun làwọn wọ́n sì ṣe ogun rí. Ẹ bá tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jáde ọ̀rọ̀ lẹ́nu wọn. If you are not in the armed forces or the security agencies, to use their uniform, whether you love it or not. If not, maybe if I like the dress of the Inspector General of Police, I can go and dress like that and say it's what I like. Please help us with sensitization. And this should start even from the home. People should know that it's wrong. It's against the law of the land. You could be jailed for it. So if somebody you know is not in the military comes out in the morning, he wants to go and jog, or he wants to drive to, let's say, ShopRite or where, and he adores those things. You tell the boy, wait, now you don't join army. Make you remove this in a bed. Make soldier not catch you. But that's one part of it. Let people stop it. The other part is what we do, what our troops do when they see somebody so dressed. You're supposed to just get the person to remove it, arrest and hand over to police. Ó rẹ̀ já sáré dé ìpínlẹ̀ Benue o, wọ́n lálàáfíà ti padà sí ìpínlẹ̀ Benue rẹ̀ wá wo bí wọ́n ṣe parí ìjà láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran tó mú jẹ èèyàn kiri o. Wọ́n ní ọ̀rọ̀ rúrùn lẹ́nu ẹyẹ wọn, àwọn olórí ìsá wọ́n sábà ń tan àwọn ọmọ Nàìjíríà, wọ́n máa ń pákéjì àlàáfíà tí wọ́n ní kó lè look like all is well. Wọ́n sábà mọ̀ fẹ́ dáná fún Nàìjíríà yìí nítorí yẹ kán mójútó ní ìsìn. Wọ́n fọwọ́ wọ́n fi ń dẹ́sgẹ́ lórí ẹ̀, wọ́n fi ń ra lórí, wọ́n jókòó sórí àdó lórí ìpàdé àgbẹ̀ àti Miyetti Allah tí wọ́n ṣe ń bàdàn lọ́jọ́ sí. Lẹ́yìn ẹ̀kọ́ ni Ṣèyí Mákindé ké gbàjarè jáde wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti dọ́yọ̀, wọ́n pọ̀ lọ́yọ̀. Kí ni láríjà àpàdé òsì àtìgbà tó ti ṣèpàdé àwọn àgbẹ̀ àti Miyetti Allah ní Ọ̀yọ́ nìbàdàn, ṣé wọ́n pa àwọn àgbẹ̀ láti ìgbà yẹn? Ìpàdé wèrèwó lẹ́ ń ṣe àwọn tó yẹ kẹ́ ẹ mójútó, àwọn tó ń dúnkùkù lajà máwọn èèyàn, ọ̀nà ń tọ́jà, ọ̀nà ń kó màálù lóko kí wàhálà tó bẹ́ẹ̀lẹ̀ ẹ wá ń bá wọn ṣe ó dìgbà kan bá ń pe ìpàdé alálàáfíà sàn án jọ ẹni tí ó kọ àlàáfíà sójú náà tó fẹ́ gbalẹ̀ tó fẹ́ gba community 60 náà ti gbà ní Plateau. Benue náà wọ́n pààyàn èèyàn lọ rẹpẹtẹ, ẹ wá ní ẹ̀ ń pe ẹjẹ́ àwòpàdé àlàáfíà, ìpàdé ìsọnù àlàáfíà tán náà pé. And return of so many ITP in Local government. That is why the local government is peaceful, and also some areas like Agatu, Ohim, Ogogo, Kasnala, Logo, Chaka, and also part of Makuti local government. Through the dialogue, we discovered that the market women were innocent as they were alleged, giving information out to the headers. So from there, the trust was rebuilt, and henceforth they are carrying out their market activities without any form of suspicion again. Mentoring me and the Peace Commission and the expertise that they have in peace. And when they do that, they have a recognition on their profile of the fact that we are working with the Peace Commission, developing the capacities of their staff. Dialogue. What this dialogue does is this skill is for community members to be able to solve their problems at the community level through dialogue instead of resorting to conflict. Cattle
destroy your crops, you don't take the laws into your hands, you report. They arrest the cattle owner and he pays the damages. If someone cuts your cow with machete, you don't take the law into your hands. You report to the committee and we'll discuss it. So dialogue, reflective structured dialogue that this Elohim people has introduced has actually brought succor. Ẹ wo ẹ mọ̀ dán lóhùn alábòsí ní gbogbo àwọn tẹ́ rí ẹ jẹ́ ń sọ kúlẹ̀kúlẹ̀ ẹ̀bẹ̀ ń Yorùbá ṣe rí àbòsí tán ṣe lọ́jọ́ sí nìbàdàn tán kó àwọn àgbẹ̀ kan ẹ rí i pé Miyetti Allah náà làwọn eléyìí náà ẹ rí àkọlé rẹ̀ ní àwọn tí wọ́n láwọn ṣèpàdé àlàáfíà mọ́ ṣe kiri nù o ṣe rí láti 2017 ìpínlẹ̀ tí ó kọ́kọ́ fi òfin wípé wọn ò gbọ́dọ̀ da ẹran kiri mọ́ ìyẹn open grazing ìpínlẹ̀ Benue ni bó ṣe wà yẹn wọ́n ti pa lawmaker wọn rí lórí wípé wọ́n ṣe òfin pé kán má da màálù kiri mọ́ so ó ń dùn wọ́n gbogbo bẹ́ẹ̀ ni bó ṣe ń pààyàn yẹn retaliation látọwọ́ àwọn Fúlàní ni ṣùgbọ́n ìjọba ò fẹ́ gbọ́ wọn ìfẹ́ kán máa dárúkọ ethnicity sí ṣé wá rí ìpàdé tán wá gbé kalẹ̀ yìí wọ́n wá dá òfin yẹn padà sìn òun lẹ́rìí máa yẹn tó sọ̀rọ̀ tó ní tí Fúlàní bá kó ẹran jẹ oko rẹ̀ wá rìpọ́ọ̀tù ẹ̀ yóò sanwó bí ẹni pé kó ẹran joko nìkan náà ń wá kéèyàn tó lè kó ẹran joko lọ jẹ oko èèyàn ó ń wá wàhálà ni ó kọjá wípé bóyá kò sí tẹrun ó jẹ àwọn wọn ẹ rí pé wọ́n láwọn solve problem nìyẹn o lójú ara wọn o so wọ́n lọ sí ìdí problem yẹn gangan wọ́n wá reverse òfin ní ìsìn ìtumọ̀ ẹ̀ ni pé tó fi lè ní tí Fúlàní bá kó ẹran jẹ oko rẹ̀ wá report a jẹ́ pé wọ́n ti gbà kí Fúlàní tó máa da ẹran kiri nìyẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn wá pa wọ́n gan-an ẹ mọ̀ pé kanú àwọn ẹgbẹ́ Fúlàní jáde tó sọ wípé the only thing tó lè mú peace wà ní ibẹ̀ yẹn ni wípé pàápàá jùlọ ní Plateau Benue lélẹ̀ ṣùgbọ́n wọ́n súnmọ́ra wọn North East làwọn méjèèjì wà ní wípé kí wọ́n gbé ọ̀gá army tán gbé wá operation kìíní kan heaven kan dá padà pé àwọn ò nífẹ̀ẹ́ ó ń sàwọn ń sùtà ó ń sàwọn níbi àwọn yẹn dẹ̀ mọ̀ wípé àwọn náà wà ń di ọ̀rọ̀ yìí ẹ wá wo ohun tó lọ ṣẹlẹ̀ ń Benue ní ìsìn òfin tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ wọ́n ló ń dá wàhálà alẹ́ o pé kán dá òfin yẹn padà ìtumọ̀ ẹ̀ ni pé Fúlàní ló àwọn ẹgbẹ́ Fúlàní ló wá ń fún wọn ní terms and conditions ẹ ti gẹ̀ẹ́tì báwọn ìpàdé òfò wọ́n ṣe irú ẹ̀ ń bàdàn o lẹ́yìn ìgbà náà ṣé ẹ̀yìn ìgbà náà kọ́ ni Mákindé wá ké gbàjarè síta tó pariwo wípé ibi tó ń ti lọ ṣe káàmpù fún birthday òun pé wọ́n tàn lólobó wọ́n fún un ní intelligence intel pé àwọn bandit ti yapa síbẹ̀ amúròyìn yẹn wá fún yín lánàá tí ọ̀gá àwọn àmọ̀tẹ́kùn tó náà gàùn sí Mike wo ìwọ tó bá ní ìgbẹ́kẹ̀lé nínú Nàìjíríà àtàwọn olórí wọn ó tẹ́tán ni mo sọ fún ọ kì í ṣèpè o ìyà ń bọ̀ fọmọ tí yóò gbọ́n ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri mò ń kapó ẹ̀ mọ́ ni. ọkọ̀ tí ẹ̀ ń sọ ọdún rẹ̀ ti rí yẹn ọkọ̀ tí ẹ̀ ń sọ wọ́n ní wọ́n kó àwọn wọ́n ní kì í sá àwọn àgbẹ̀ wọn tán ń pa nìyẹn wọ́n ní wọ́n kàn lọ kó àwọn èèyàn jọ ni wọ́n fẹ́ fi ṣe kínní sójú àwọn èèyàn. yìí tí ẹ̀ ó tún tó mú gómìnà wọn kọ́lọ̀ ń jó jáde kó wá ké gbàjáde ọjọ́ tó bá tún ti pààyàn bẹ́ẹ̀ káwọn èèyàn lọ lé ẹ̀ àtàwọn ọmọ rẹ̀ náà kan kó wọn jáde kan jọ wànú gbó bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ tiẹ̀ náà orí rẹ̀ ó pè kí ló máa ń ṣe àwọn gómìnà yìí náà àsìkéyàn tí ẹ máa ní ìtara ẹ̀mí èèyàn ẹ wá pretend ẹ wá actors and actresses ni wọ́n wá kẹ́dùn bí ìgbà tó ń ṣe fíìmù wọ́n wá ṣe scene ìbánikẹ́dùn wọ́n ní ìbánikẹ́dùn wọ́n ní ìbánikẹ́dùn Nàìjíríà sí o. ẹ yá kó mẹ́jọ wá dé ọ̀dọ̀ gómìnà Èkìtì ẹ̀yin ọmọ Èkìtì ẹ̀yin dá ọ èmi ò tẹ́ ẹ mọ̀ pé ọ̀dọ̀ ẹ̀yin náà ti dìfẹ́ẹ̀tì sí APC gómìnà yín ṣe APC ni abalajọ tó ṣe ń gbáwájú gbẹ̀yìn tó náà ń dìfẹ́ǹdì ààrẹ Tinubu ó láàrẹ Tinubu ó léèyàn gidi ni á mo ní àbó ti gbẹ́ interview tí tó ń pò ló ṣe lánàá ni wọ́n ní irú kan wọ́n bẹ̀ kan inú ẹgbẹ́ kan náà nàjọ àkílẹ̀ expect nǹkan kan náà lẹ́gbọ́ lẹ́nu wọn kò lè sí yàtọ̀ wọ́n ní olùbùkún ó ní àwọn ọmọ Nàìjíríà máa dìbò fún ààrẹ Tinubu ó ní ìgbàgbọ́ òun gbé débẹ̀ ó ní Tinubu dẹ̀ máa padà sí ẹlẹ́ẹ̀kejì gómìnà Oyèbánjí ló sọ bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ bó ṣe sọ. The president will be re-elected. He will be re-elected and he will win fair and square.
better than the last outing. On the strength of on the strength of performance. Two analogies. If a woman is pregnant and she wants to deliver naturally, it will go through pain. If you have a boy and is at the verge of bursting, it will go through pain. You know, so pains are necessary condition for progress. You know, but unfortunately, as a country, you know, we've not been fortunate to have at the national level a courageous leader, an intentional leader that ought to take us through those pains so that we can get to our promised land. So this is the first time we're having a prepared president, not lacking in courage to take hard decisions. Good things does not come easy. In the past, when there's a problem, people go and print money and just push it out since we go down. The people over it. But nobody said to take the bull by the horns. But we are now seeing the result of both the monetary and fiscal policies of the grand reforms. You'll be asking me that where are we getting money in the Ekiti State? Most of the things people are accusing the president of that are bringing this pain, unification of exchange rates, removal of first subsidy, the tax reform system. Those are the things that has led to more resources for the subnational that we are spending for these people. If Asiwaju has not unified exchange rates, if I not remove first subsidy, every government will have run away from their states. That is the truth. No governor in Ekiti State, we are a small state. When on the revenue allocation ladder, I think we are second or third to the last. The workforce in Ekiti State is close to 40,000. Our wage bill is close to 8 billion. Wage bill alone. This does not include subvention to university. It doesn't include running of government and infrastructure. 8 billion. So any month that we release less than 8 billion, have to go to the bank to take overdraft. So if not for this resource, if not for this president that is so transparent and ready and intentional to develop the country, I'm sure that before the end of this year, people will start to see the result of that. You see, we cannot develop on a microwave solution. ó náà lẹ́nu gbá lẹ́nu rẹ̀ yìí ó ń dùn mọ̀ràn ìmọ̀ràn lẹ́nu rẹ̀ o kò mọ ẹni tí ìjìyà ìnira bá dé lára àwọn ọmọ Nàìjíríà. Ó ní ó tiẹ̀ tún ṣàpèjúwe aboyún tó fẹ́ bímọ. Ó ní tó bá ń rọbí lọ́wọ́ ó ní ìnira ní wọ́n bá lè sùn tó bá ti bímọ tán. Ó ní ayọ̀ ìgbé ayọ̀ ní gbogbo wọn mọ̀ kí àtọmọ àti ìyá mo ní àwọn ará bíi wọ́n mọ odidi ìyà tán fi ń jẹ ọmọ Nàìjíríà. Tó bá mọ̀ túmọ̀ ẹ̀ ni wọ́n ní fìyà jẹ wọn. Kò sí tó dáa tí kò ní mú ìnira díẹ̀ ní. Kì í ṣe kẹ́ ẹ wá kó ìnira bu àwọn èèyàn báwọn èèyàn bá wá kú tán sínú ìnira tẹ́ ń retí ṣéǹjì tí ṣéǹjì ó bá wá fi dé ó ń dá ìparí ọdún sí. Ó ń kọ́ ni president o ń dá ìparí ọdún. President fúnra rẹ̀ gan èmi ló kàn kò tí ì jáde dá ìparí ọdún pé nǹkan ó sẹ́nu rẹ̀. Òun dá ìparí ọdún sí pé bí ó bá fi dìparí ọdún nǹkan ó sẹ́nu rẹ̀. Kẹ́ ẹ bá mọ̀ wípé ẹnu wọn 6 ẹnu wọn 7 ẹnu wọn oko wọ́n ń dàbí ọgbọ́n nígbà tán rí pé election ti ń bọ̀. Ó correct láwọn ibì kan pé ó dàbí ọ̀rọ̀ góòlù ni kó tó mú ẹwà jáde yóò gbanú náà kọjá ṣùgbọ́n inú náà tẹ̀ mú àwọn ọmọ Nàìjíríà kọjá inú náà lè rù rèé ẹ fẹ́ pa wọ́n run rèé. Ó tiẹ̀ ti fẹ́nu ara rẹ̀ sọ ní ààrẹ Tinubu ló gbójú bóyá láti mú àwọn ọmọ Nàìjíríà gba inú ìyà kọjá. Ṣé ẹ rí ìgbésẹ̀ ààrẹ Tinubu ìgbésẹ̀ akíkanjú náà gbé lóòótọ́ nítorí fúnra rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ wípé bí yàrá dé bí nǹkan bá ti fẹ́ dẹnu kọlẹ̀ tẹ́lẹ̀ hàn máa sáré lọ print dọ́là ni. Hàn náà sì ní lọ́wọ́ ṣùgbọ́n ó yín ààrẹ Tinubu ní ìsìn nítorí wípé owó allocation ó ti gọbọi ó ti gbọ́mọ pọ̀n. Wọ́n ń gbádùn àníkàn fi gbogbo wọn sójú iṣẹ́. Ó náà sì ti sọ ó ní ká ní wọ́n fi àwọn sójú iṣẹ́ ni ó ní ọ̀pọ̀lọpọ̀ gómìnà ni ó ti sá lọ ní stéètì ẹ̀. Kàn fi wọ́n sójú iṣẹ́ kán mọ́ rè pín owó l'Àbújá mọ́. Kó ní kálukú ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ bọ́wọ́ ikú bá ṣe mọ́ ló mọ́ fi bọ́jú bẹ́ẹ̀ ṣe mọ́ lẹ́kìtì. Gbogbo resources tẹ́ bá ní kó ní kálukú bẹ̀rẹ̀ sí ṣe resources ẹ̀ fúnra rẹ̀. Kítọ̀sún ṣe tiẹ̀ kítọ̀yọ́ ṣe tiẹ̀ kí Kaduna ilẹ̀ Haúsá wọn jẹ pọnabọn ìyá o ìyá Promax wọ́n jẹ Sunday ẹ̀yà ẹ bá ń gbọ́ Sunday ẹ̀yà wọ́n jẹ́. Ṣùgbọ́n gbogbo wọ́n ṣe mú àwọn ọmọ Nàìjíríà gbanú ìnira ǹjẹ́ àwọn ẹbí wọn gbanú ìnira ti wọn sáwọn ẹbí wọn mọ̀ lára
nǹkan ó dá kí nǹkan lè dá kí nǹkan lè dá wọ́n yọ subsidy wọ́n yọ gbogbo at the same time ẹ kórin méjì bọ́ná sí àwọn ẹbí yín náà àtẹ̀yìn fúnra yín náà ṣe mọ̀yà ṣe mọ̀ṣẹ́ ọ̀nà wo lẹ́gbà cost yín àbí cut your cloth according to your style ọ̀nà wo lẹ́gbà ẹ tún jẹ àjẹbánu ni pọ̀lọpọ̀ yín lẹ́nu àròyé tiwa náà pọ̀ jù. Which don't deal when the people are hungry? Is it that easy for you to be a done deal? Let's feed our citizens. Let's govern well. It's not a question of people defecting to our party. It's a question of us ruling well. And in that angle, we have failed woefully. President Bola Tinubu has failed woefully to rule well, to provide food for Nigerians, to give them succor in this hard times. Let me come to this. The governor of Delta State who recently defected to our party is actually my cousin, Sheriff Ogbeni. I don't have the slightest idea why he defected to our party. He did not tell me he was defected to our party. I wish he were. But I don't think it has value to him, or he has value to our party, or he has value to Delta State. But I just wish he were. This whole idea of let everybody be, let us just keep packing people into our party, that's not democracy. The interesting thing, Ruben, is that you must always have opposition because people must disagree. This idea of a one-party state is simply unattainable. There must be disagreement. Even in our party, we disagree. We are not even a one-party in our party. Is it Nigeria that will become a one-party state? It's a waste of time. ó náà láti gbọ́ wọn lẹ́nu ọmọ APC méjì alákọ̀ọ́kọ́ amúti gómìnà Èkìtì wá ní ààrẹ Tinubu ó sì dáadáa ẹ fún wọn di ìparí ọdún ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ APC náà rèé o tó tún sọ wípé kọ́sí òun gangan ni gómìnà Delta tó ṣe defect sí APC ó lóun ọmọ tó wá ṣe nítorí àwọn ganú ẹgbẹ́ yẹn gan ẹnu àwọn òkò àwọn gan òyìn ṣe one man party one party system náà fẹ́ sọ Nàìjíríà dìkòdẹ́lé work torí ẹnu APC tẹ́ ẹ bá gbọ́n tó ń lọ nínú APC gan adìẹ ńlá agùn irun ara òjẹ́ àmọ́ ni yóò sì tú jáde torí àdúrà tí wàá gbà yóò tú jáde tó jẹ́ wípé àwọn gan wọ́n fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ tí gbogbo ẹ̀ ó dàrú mọ́ gbogbo wọn lójú táwọn ó fi rọ́nà lọ wọ́n ń tanra wọn ni ọmọ ẹgbẹ́ APC ní sọ̀rọ̀ pé all is not well ẹ má dá gómìnà Èkìtì lóhùn. ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já dọ́dọ̀ NDLEA o pẹ̀lú intelligence wọ́n ní wọ́n ti lọ sí Victoria Island ní Waziri kí náà pè bẹ̀ náà àdúgbò kan ní Victoria Island Waziri Ibrahim náà pè bẹ̀ wọ́n lóòtẹ́ẹ̀lì torí regede wọ́n ní wọ́n ń kọrin Déwálé Àyùbá lọ́wọ́ ní is bubbling ẹ jẹ́ kó máa bọ́ọ̀bù o wọ́n ní ibi tó ti ń kọ́ lọ náà ti bọ́ọ̀sì wọn pé ibo ló ti ń bọ́ọ̀bù àṣé kí ìṣó hòtẹ́ẹ̀lì àṣé wọ́n ń ta láòdù ń bẹ̀ ní tẹ́ ẹ bá rí e láòdù tán náà gbà lọ́wọ́ wọn kì í kàn ṣe pé wọ́n ń ta o bíi warehouse ni wọ́n ní wọ́n sì ní àwọn staff tó ń san owó oṣù fún tán náà múra bíi hòtẹ́líà tán múra bíi ìgbà tó jẹ́ wípé wọ́n àtẹ́ǹdì sáwọn tó wá gbafẹ́ tán wá bùkù mo ní orí lọ́mọ̀jọ́ èmi náà gbà kan tí mo wálé ní Ìkẹjà tó gbogbo hòtẹ́ẹ̀lì yẹn làwọn kò sí tán mú tán gbogbo òun là ń gbọ́ bẹ́ẹ̀ náà làwọn ọmọ yahoo pọ̀ lọ mo ní tán bá wá réèdì ń bí ìlálẹ̀ yìí wọ́n réèdì olúwa ẹ̀ mọ́ o ẹ̀ẹ̀mẹ́wàá là ń complain fún management hòtẹ́ẹ̀lì yẹn wọ́n mọ̀ tí ọ̀dà lóhùn mọ̀ pé ẹ̀yin ará abroad bẹ́ẹ̀ bá padà lọ tán àwọn yahoo boys ní frequent customer wọn. ṣùgbọ́n ẹja gbọ́ lẹ́nu bọ̀dà Fẹ́mi èmi náà ti bá bọ̀dà Fẹ́mi ṣiṣẹ́ rí dáadáa mo sọ fún yín tí mo mọ̀ gbé kámẹ́rà tẹ̀lé wọn lẹ́yìn wọ́n bá ti mú àwọn oògùn olóògùn ìgbà yẹn wọ́n sì bẹ̀rẹ̀ sí lo ajá wọ́n bá ti mú wọn báyìí wà láàmú ya kínní wọn bọ̀dà Fẹ́mi gangan yìí wọ́n mọ̀ ní délédélé èmi náà léèyàn ẹja gbọ́ lẹ́nu wọn pápápá bí ọwọ́ ṣe bá àwọn ará bí.
You should not forget that the agency's work, I'll tell you, is 100% intelligence-led, and so we work on from just a little seizure on the street. We could trace that over time, try to see how we unravel the network. Don't forget the cartels are structured in a way that before you get to the top, it may take time. You need to dismantle a lot of structures to be able to, and in a lot of cases, the moves, the traffickers, the small dealers on the streets or in the cities may not even know the hierarchy. Those are the top of this chain. But then it's for us, it's our work. And in a lot of cases, you would have seen some arrests that will make that, it may just as it's applicable all over the world, that it may take some months, it may take some weeks, it may take some years before you're able to unravel the entire supply chain or structure before you get to actually the big masquerade, before you get to the big masquerade. And in this case, I'll tell you that it's a lot of intelligence work that has gone in to be able to get to the point of busting that hotel. And that confirms again the level of commitment, the level of seriousness that the agency and its personnel give to this work, the fight against drug trafficking in our country. All right. Billions of billion naira worth of oògùn olóró náà bust. Ẹ wo lé ìgbafẹ́, ẹ wo hòtẹ́ẹ̀lì bó ṣe rírí gidi bó ṣe tó. Wọ́n ní wọ́n ṣe sáfíìsì hòtẹ́ẹ̀lì kankan bẹ́ẹ̀, kò sí rúùmù ńbẹ̀ tó lè gbólóṣó lọ, kò sí pé o fẹ́ rè gbafẹ́, kò sí swimming pool, kò sí nǹkan kan ńbẹ̀. Wọ́n kàn fi àwọn nǹkan tán ṣe síbẹ̀, èròjà hòtẹ́ẹ̀lì, wọ́n kàn fi ṣe ringindi ní ó lè wọ́ bẹ̀ kó o ní o fẹ́ rè gba rúùmù bẹ́ẹ̀. Ń tán ṣe ń bẹ̀ ojú pé wọ́n ń ta oògùn olóró ń bẹ̀. If you notice some patterns, you would have seen that the NDLA has been busting all the Nigerians being used as mules, as traffickers at the airport, at the borders, and all of that. Then suddenly you will see a drift towards using other African countries, the Liberians, the Ghanaians, the Sierra Leoneans, the Angolans, to traffic drugs into Nigeria or out of Nigeria to some other places. And suddenly when they know that the NDLA was again arresting these people, they try to switch again to foreigners, to the whites. You see the Canadians being used. You will see Indians being used. Right. You will see some Thai ladies being used. So all of this, but because we are steps ahead of them. Abala comment section, abala yín rèé níbi tá ti mọ́ gbóhùn yín ìpàtẹ́yìn náà ń kó lórí ètò rèé à ń kọ́wọ́ rìn ẹnìkan ìjáwádé lórí ètò àyà bá ń ga máìkì òkè bá ń tan máìkì kí oníkálukú kan wá gbóhùn ìmọ̀ràn yín tẹ́ kọ́ náà àtẹ̀jáde ìmọ̀ràn yín tẹ́ fi ránṣẹ́ nínú àtẹ̀jíṣẹ́ káwá mọ̀ gbé òkè ìmọ̀gbàgbé tan amplifier o amóhùndùn gbẹ̀mù pápá ọ̀rọ̀jọ́ mùsùlùkùn. Mo bá tún kí káàbọ̀ sínú abala àwọn olólùfẹ́ wa at Adésínà Ọládẹ́yìndé bá mi ní ibà bọ́ba jíròrò tí ilẹ̀ Yorùbá ókú làákàyè ọ̀tá ò ní rí ẹgbẹ́ sí àmì ó bá mi ayé ò ní pa ohùn mọ́ ẹlẹ́nu àmì àṣẹ Ìdùmarè jọ̀wọ́ má ṣe pa kọ́mẹ́ǹtì rẹ o nínú ẹ̀ ní ìmọ̀ràn tí ń jáde mò ń gbádùn ìròyìn ẹ o bí oníròbìnújẹ́ bá gbọ́ kíka ìròyìn ẹ kò ní mọ ìgbà tí yóò bú sí ẹ̀rín èmi náà sì bú sẹ́rìn ayọ̀wà ò ní dìbànújẹ́ àti pé gbogbo ọ̀rọ̀ ló máa ń sọ di orin ojoojúmọ́ ni mo gbọ́dọ̀ gbọ́ ìròyìn ẹ wáò inú ẹ adùn kalẹ̀ o àṣẹ Elédùmarè á wà pẹ̀lú gbogbo ìdílé ẹ àmì o àkú ìmúra ọ̀sẹ̀ tuntun o láti Canada bàbá mi Adésínà Ọládẹ́yìndé yóò dà fún ìwọ̀n ní wáyé o bá mi ọ̀dà ẹmúnú mi dùn ẹjẹ́ àdọ́dọ̀ hàn mi ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bọ́bí ìbàlẹ̀ jẹ́lì ìbá tí kúmi àti kúyù ọba Ìwó ní láti máa gba nǹkan sórí láti lè máa ṣe játijàti báyìí. God will continue to protect Taore. He is doing a wonderful job. Kundus to you and Ayaw. Wọ́n tọ́lá òfúsí àwọ̀ wọ́n bú sẹ́rìn wọ́n fi nǹkan panu sí lẹ́gbẹ̀ẹ́ ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí mi tèmi náà ní dìbànújẹ́ lórí gbogbo yín pátápátá. Ọ̀dọ̀ ọmọ mi Àjọkẹ́ Jones là ń lọ báyìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí ẹkú ètò Ọlọ́run ní mọ̀ ń tó Ọlọ́run á máa bá wa tó àmì Ọlọ́run á ṣí ojú àánú wò wá ní Nàìjíríà ní Yorùbá nation ló yẹ kẹ́ ẹ sọ àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ bẹ́ẹ̀ náà ni ó dà bẹ́ẹ̀ ṣe gbà fún Nàìjíríà yẹn àgbàkú lọ́wọ́ Nàìjíríà agbélé Yorùbá nation lọ́wọ́ wọn mọ iye ẹ ni mo ṣe síbẹ̀ o mo rí nǹkan panu tẹ kúránṣẹ́ àti lọ́ọ̀fù mo sì rí tẹ bú sẹ́rìn
àti wá dọ́dọ̀ bá mi ọlárìnwájú mọ́ mi ọlárìnwájú adéọlá bóyá obìnrin ní àbọ̀kùnrin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby confam ẹ̀ reportedly tí kò mí àti kò yóò àkó ìsinmi òní Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n fi nǹkan panu ẹyọ kan lé from Texas ẹyọ kan lè rí fún wa ó rà á mọ̀ ní ìjì ẹ̀. àti dọ́dọ̀ ìyá mi Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun à ń gbádùn prógráàmù yín ogun ilẹ̀ sáà ń gbádùn kìíní ẹ mọ̀ dání kan jẹ́ ẹ mọ̀ bá ń fi tọ́ àwọn olólùfẹ́ yín náà lẹ́nu wò. bá polo sùn lọ jaburata àwọn tẹlọmù sí àyà you are for much too orí àyà náà ó kọ́kọ́ ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ owó nígbà tẹ ní I'm three much nígbà tẹ ti lónìí náà for much ní ìsinú rẹ ti dùn wọ́n sá hóògì wa èmi àtàlẹ́ hóògì àbẹ́mi nìkan. wọ́n mi comfort famure wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìròyìn with authentic fun ẹ̀yin náà rí fọ́ọ̀nù ń bẹ̀ Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o gbogbo ilẹ̀ sáà ń gbádùn kínní sí lóòótọ́ ni abẹ́ kan ẹ̀ ń tì mí iwájú èmi náà ń gbádùn yín. ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Adélẹ́yẹ Abímbọ́lá wọn ní ẹ jẹ́ ká gba orílẹ̀ wa tán ná kí ẹ tó wá fi owó yín ṣe nǹkan tí ó wù yín ní orílẹ̀-èdè Oòduà àìmọ̀dán tí ń kó lọ Nàìjíríà lọ lágbára Olódùmarè láìpẹ́ láì jìnnà Yorùbá nation máa dé ilẹ̀ ìlérí àmì ò ẹ ṣeun jàre Ọ̀gbẹ́ni Bobby ìbọn òfin tó tó ìròyìn alias gbéfìlà àwọn ògbékèlè gbéfìlà lẹ́pẹ́ mi ò dá ó yé mi ọ̀rọ̀ yé mi wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́ọ̀fù sí a. at Adéyẹmí Pópóọlá ẹ̀rín lẹ́fì bẹ̀rẹ̀ wọ́n ní you make me laugh so hard. Mr. Bobby just dey enjoy your videos all the way from Maryland, USA. Lo, wọ́n tẹ lọ́wọ́ sí loaded always watching your videos. Wow, ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé o mọ́ ṣe lè dúpẹ́ ẹ jẹ́ kúkú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó bá mi dúpẹ́ lọ́wọ́ yín. àtìbá mi kanjú abẹ́ ń kó wọ́n ní ìpẹ́tùmọ́dù ẹ lọ yan ọba mi lẹ́sẹ̀kẹsẹ̀ o wọ́n ní kẹ́ ẹ mọ́ jáfara o nítorí ìjáfara ó ṣe kí ni ó léwu. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mercy Brown ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby my darlington ẹ kú ọjọ́ mẹ́ta ọjọ́ àkọ́ pẹ̀lú mọ́ mi o àwa náà ti mí sí wọ́n ní irọ́ ni àwọn yẹn ń pa ifá kì í ṣèké o irọ́ ni owó ni wọ́n fi rà á ẹni tí ifá bá mú dandan ni kí ó ṣe dáadáa gómìnà Wike fẹ́ jọ Hitler ti ìlú Germany pẹ̀lú irùngbọ̀n ètè òkè ó tọ́ ní o irùngbọ̀n ètè òkè tó máa dàbí táì. Stay blessed my brother love from Scotland wọ́n tẹ love yẹn sí agangan wọ́n ní ẹnu lásán kọ́ làwọn fi pè wọ́n tẹ̀ wọ́n sì fi nǹkan panu ránṣẹ́. ẹja dọ́dọ̀ bá mi Abíọ́dún Adéyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ̀ka lẹ́ òmù kí n ò bá mi ò akú ìsinmi ò ní o a ó sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àmì ò ṣe rí ọ̀rọ̀ àwọn oníjẹkújẹ ọ̀jẹ̀ lóyè okun Ọlọ́run ọba ti mú wọn tí ẹ bá wà ní oko tí Ọlọ́run bá fẹ́ fún yín ẹran bí ẹ tupa ní oko wọ́n ní yóò há sí inú okùn ìga ibi tí ó bá ti ń gbìyànjú àti yọ ara rẹ̀ ní inú okùn náà ni yóò túnbọ̀ máa dẹ ara rẹ̀ sí títí yóò fi máa ranjú síbẹ̀ tí ó sì parí. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn wèrè wọ̀nyí ẹ máa wò láìpẹ́ láì jìnnà wow gbogbo wọn lọ́lọ́run ó mú bá wọn àmì àṣẹ Èdùmàrè. mọ́ mi Mọ́tọ́láni Martins wọ́n ní ọ̀gá Bobby ẹ kú iṣẹ́ takuntakun ibà Paul ibà reportedly and allegedly ibà tíkú mi ọ tíkú yìí o wọ́n mo mọ̀ tún mọ owó kíní tán kó ránṣẹ́ sí mi I salute you ẹ ti rí àwọn tó máa ń yín mi lẹ́ẹ̀kan náà nù pé wò ó bọ́ bá dórí ẹ̀rọ rẹ̀ sọ̀sọ̀kúsọ̀ mọ́ dà sí o wọ́n wà lára ẹ ń tó àṣírí wọ́n wà lára àwọn tó ní mọ́ dà sí ọ̀rọ̀ yìí o ẹ ṣe mo gbọ́ràn àbí mi ò gbọ́ràn ní bó ti ẹ̀jẹ̀ wípé mo sọ díẹ̀ ń bẹ̀ lánàá bẹ́ẹ̀ náà ni mọ́ mi dọ̀kásì ẹ̀wọ́n bínú mọ́ mi dọ̀kásì dúró olúwa tó mi ṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby má jẹ́ kó dùn mí àìnífura àti ìwà inú ọba òwádé ló fẹ́ fa àkóbá fún wọn àgbàní sọ̀rọ̀ yìí o ẹ lọ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ ìkẹyìn tí Yèyé Dára ṣe fún bàbá ọba kó tó kú jàǹdùkú olè àti apànìyàn tó lówó ni wọ́n fi máa ń jọba alákòókò yìí kì í ṣe Ifá ló yan ọba mọ́ o àbòsí ni Amechi lọ ṣe Kano Yorùbá nation tètè deal from Providence Rhode Island ẹ ṣeun mọ́mọ́ mi bẹ́ẹ̀ náà ni Báàmí Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Àyà Ìbá gbé wa débẹ̀ please if there is sincerity and genuinity of purpose with those body I'm 100% support of such body
Such money must not be given to the governors again. Okay, owó tán ní kọ́mọ̀ mọ́ pín sí orí allocation mọ́. Aláwọn support yẹ. Ẹja dọ́dọ̀ broda mi Rẹ̀mí Kókà. Wọ́n ní Bobby, please let them use the money to pay our debts so our naira can go. Wọ́n ní ká fi san gbèsè. Ṣẹ́yìn báwọn jẹ́ gbèsè ni. Ọ̀rọ̀ ọmọ Nàìjíríà náà jẹ́ sí. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn yóò dáa fún yín o. Kán tiẹ̀ kọ́kọ́ rí jọ náà. Wọ́n bá rí jọ. Wọ́n ti rojú ráàyè rí. Kì í ṣe lè tán sáré pínpín ti mọ́ wọn lára. Àti yá mi mò róhùn mú bọ̀. Ẹja ọ̀sẹ̀ àmọ́ròhùn mú bọ̀. Mo tiẹ̀ ṣe rí orúkọ mọ́ròhùn mú bọ̀ ti ẹja ọ̀sẹ̀ tí wọ́n ń pè yín. Mọ́ròhùn Adébọ̀ ló kọ wọn o. At Ogbeni Bomi to my darling thing. Wọ́n ní Kwam One is also a bona fide member of Ìṣẹ̀ṣe and Islam. He is a typical 3-in-1. 100%. Wọ́n tẹ love sí àwọn bá ń kó rose flower. Àti flower já ìtànà tó ń tàn yìí. Wọ́n bá ń fi sí yọ̀ọ̀dà fún yín. Ó tutù ó sì dára. Wọ́n ní mọ́dúró dọjọ́ ọ̀la. Àkókò súre tètè. Ó dá ẹgbẹ́ a lọ sọ́dọ̀ ìyá mi Stella Ho. Wọ́n ní pọ̀ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Bobby ọba ìròyìn ayọ̀. Ọba ìròyìn ayọ̀ Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ ṣe o. Ẹ kú ìsinmi òní o. Ẹ̀mí wa ṣe púpọ̀ láyé ní àṣẹ Ìdùmarè. Àṣẹ wàá ó ti rí bẹ́ẹ̀ wọlé àṣẹ kò yí padà. Jésù Olúwa wa. Àmín. Ọ̀dọ̀ bàbá mi Olúwọlé Bákàrè là ń lọ. Wọ́n ní Ìbà Ganusi, these politicians know and are even praying for the rioting moment to come so they can take off to enjoy their stolen wealth. The terrible moment will soon come. Olúwọlé from Dallas, Texas. Wòlíì ní èmi náà rí ń tẹ́rí. Mọ́ọ̀mí Alájà Bùsáyà Báàs wọ́n ní pásá fura pánsá jájà fúra jájí ìbò nílé ọba fura olè ní òpó bílé ọba ọba fura. Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbàlá ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ṣe o ẹ kú ọjọ́ mẹ́ta sàmọ́ mi náà mi sì ń yọ̀dà fún wọn tẹ̀lọ́ọ̀fù sí àwọn kó nǹkan pànù sí wọn bú sẹ́rìn ayọ̀. At Ọmọlára Ayọ̀adé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby afẹ́ràn yín ju ọ̀rọ̀ tí ẹ sọ o ọ̀rọ̀ mo sọ wọ́n ní ọba Ìbàdàn kò Ganusi o èdè àbùkù ni tí a kò bá pọ́n àwọn ọba wa lé àwọn ará ìta kò ní pọ́n wọn lé fún wa jọ̀wọ́ ẹ ṣe àtúnṣe ẹ ṣe ó dáa ẹ ṣe tẹ pè mí ṣàkíyèsí ṣùgbọ́n bí mi ṣe ń lo Ganusi ń bì ẹ sáré ẹni tí mo ka kọ́mẹ̀ntì wọn tán nísìnyí wọ́n ní Ìbà Ganusi èmi ò rí gẹ́gẹ́ bí àbùkù èmi náà ń bá wípé Ìbà Ganusi n ò rí gẹ́gẹ́ bí àbùkù àwọn tó rè kábùkù lọ́dọ̀ Wàsíù àwọn náà rè Ganusi owó olówó ṣùgbọ́n ní bá lèèyàn Ganusi Mike a lo slang yẹn ni kì í ṣe ìlò àbùkù làwa ṣe lò ẹ̀yin ẹ mọ́ rí bí àbùkù tí wọ́n bá lèèyàn Ganusi ẹni tó kọ́kọ́ lò ó lè lò fáwọn èèyàn ní ìlò àbùkù àwa máa ń fi nǹkan pawẹ̀ ẹ̀dẹ́ ní in fact mo ṣe kọ́kọ́ rí mi rò pé kọ́mẹ̀ntì ń bí rí ṣùgbọ́n ó dà pé ẹ máa ń wò wá ẹjọ́ ẹ mọ́ bá ń fi òye gbé bóyá inú sì bí yín wo program ìgbà tẹ́ ń wo ni bá ní a fi ń pawẹ̀ ẹ̀dẹ́ ni a fi ń ṣàwàdà ni wọ́n ń pè mí náà ní Ìbà Ganusi n ò sì rí bí àbùkù mo sì mọ́ sọ fáwọn èèyàn wa náà ó ti ń bá lẹ́yìn náà Ganusi kọ́mẹ́ǹtì yìí sí ẹ̀ mọ̀ bínú àwọn èèyàn tí ń kọ kọ́mẹ́ǹtì gan wọ́n sọ pé àwọn ń Ganusi kọ́mẹ́ǹtì fúnra wọn eré làwọn ṣe ń bí o bá ṣe ń fi ọmọ ayò ṣeré nù ẹ̀ mọ̀ bínú sí àwọn. ó rẹ̀ já lọ sọ́dọ̀ ìyáàfin Fáláyé wọ́n ní I have a dream by Martin Luther King Jr. in August 28, 1963. I also have a dream Yoruba nation will soon come into reality. Yoruba nation going back. I want a love share from Canada. Ṣeun yọ̀dà fún yín o. Your dream, our dream will come true soon. Ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Báyọ̀ Akíngbàlà. Wọ́n ní brother mi Bobby ìyẹ́kú 3 days and half o bá mi ń rọwọ́ inú comment section. Ṣùgbọ́n mo ti rí yín báyìí. Wọ́n ní ẹ jọ̀wọ́ a fẹ́ kí gbogbo ènìyàn defect sí ètò Ọ̀gbẹ́ni Bobby kí gbogbo èèyàn defect wọ́n ṣe ń defect sí APC ó dáa kí a sì máa gbé kùndùsì fún àyà wa o ẹ má sọ Aláàfin wa lẹ́nu ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ Yorùbá nation no going back wọ́n tẹ love sí àwọn kó nǹkan panu sí from New Jersey USA. At ìyá mi Mary Odunuyi wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mọ́ mi Odunuyi tèmi nìkan wọ́n ní àyà ń kọ́ àyà náà ń gbọ́yìn gbogbo alábòsí ìlú yìí ò ní sinmi àṣẹwà Wike àti àwọn ẹmẹ̀wà wọn ni wọ́n máa jẹ èrè ìtìjú láti Èdùmàrè àṣẹ o mo kí yín fún ètò tèní ó kún pọ̀pọ̀pọ̀ ẹ kú iṣẹ́ gidigidi o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu sí wọ́n ní Yorùbá nation no going back.
ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Adéníkè Adéṣẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gbóṣùbà fún ẹ o akú mo gbà o mo gbóṣùbà yín akú torí wọ́n á gbóṣùbà fún yàn téèyàn ò bá gbà á kódà ẹ̀yin ó fìyà àwọn ọmọ wa tán mọ́ gbóṣùbà fún ẹ̀yin ó fi wọ́n sórí ìkúnlẹ̀ nù wọ́n ní akú Sunday olóyin mọ́mọ́ ni o wọ́n tẹ̀síwájú wọn ní ẹni tó sọ pé wọ́n ń lo aṣọ Áràmì tó sọ pé òun kò sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n ń dúnkokò mọ́ ni nítorí mo gbọ́ ètò lórí TV máa bẹ́ẹ̀ tó bá ń gbádùn ẹ̀ Rhode Island USA náà ti tẹ àtẹ̀jíṣẹ́ love sí wa wọ́n ní love you ẹ ṣé mọ́ mi ṣé pé ẹ̀yin tún gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wọ́n dẹ́rù bá ló ṣe wá jáde pé òun parọ́ dá o wọ́n ṣá ti Nàìjíríà dé ìkóríta tí wọ́n ti dáná fúnra wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ẹ jẹ́ kán máa bora wọn. Ìyá mi orí Scott Àdìgún wọn ní ó bí epo ajálẹ̀ o lójú tèmi ọ̀tá ló pọ̀ fún Aláàfin bí Adédoyin náà ṣe dìde ọ̀tá sí Ọ̀ọ̀ni náà nù òtítọ́ padà borí náà ní Yorùbá ẹ ti sọ ìfẹ́ nù wà láì ibà gọ́ọ̀rọ̀ mi ní mi lọ́ọ̀fù yín bàbá mi Kúndùsì yín o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ṣé ẹ rí bá a ṣe ń lo slang ṣé ẹ rí wípé gbogbo wa là ń gbéra wá débẹ̀ ẹ má fi slang wa bínú o àfihàn ìyànfẹ́ rárá àti ẹ̀tọ́ bẹ́ẹ̀ náà ni at mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní happy Sunday ibà Kúndùsì ṣe tún ti gbọ́ ń bá wa gbé Kúndùsì fún Olúbàdàn ẹ mọ̀ tún ní mò ń bú wọn ni àyà ń kọ́ o Ọlọ́run a máa dáàbò bo gbogbo ẹbí yín o àmì àtẹ̀yìn náà òótọ́ ọ̀rọ̀ ní VDM sọ o. EFCC fi ẹ̀tẹ́ sílẹ̀ wọ́n ń palàpalàpà àwọn olóṣèlú ló yẹ kí wọ́n máa lé kiri láti gba owó tí wọ́n jí Yorùbá Nation going back àwọn tẹ lọ́ọ̀fù sí àwọ VDM ní bóyá wọ́n ti defect sí APC bẹ́ẹ̀ náà ni ìyàwó Dorcas Kazeem wọ́n ní ó Bobby ẹkú dédé àsìkò yìí òun kò sẹ́ni tó lè ṣèjọba Nàìjíríà kórí ṣe o ẹ pín kíákíá kólúkúlùkù lọ lọ́tọ̀ọ̀tọ̀ ire o Yorùbá Nation going back àwọn tẹ lọ́ọ̀fù sí àwọ wọn kó nǹkan panulẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ti bàjẹ́ kọjá àlà kò sẹ́ni tó lè rí ṣe mọ́ bí Trump débẹ̀ yóò mọ̀ bàjẹ́ sí ni. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ́ Mọ́ọ̀mí Ọlápéjú Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà múlùdùn Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o kàláàsì ẹ bá ń fi àmì lè means ó tán ṣe bí wọ́n ti sọ ọba jíjẹ di yẹ̀yẹ́ nílẹ̀ Yorùbá sí ọba ní èyí tí ó ń mu igbó àti èyí tí ó ń lu jìbìtì Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ kí o tètè fún wa ní orílẹ̀-èdè wa tòótọ́ Yorùbá Nation going back from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀ abẹ́rẹ́ rí nǹkan kan mú gbó nínú kámẹ́rà kan lu jìbìtì bẹ́ẹ̀ náà ni at mọ́mọ́ mi Dorcas Jalo wọ́n ní ọmọọba owó ni ó ń sọ̀rọ̀ o kí ènìyàn wà ní kómà fún odidi 20 ọdún ọmọ olówó ni o tó bá jẹ́ pé ọmọ tálíkà ni ẹ̀mí rẹ̀ á ti lọ tipẹ́tipẹ́ ṣùgbọ́n èmi tiẹ̀ máa lọ wo picture nígbà tó wà ní 16 years plus 20 years ó ti pé 36 years yìí sí mo fẹ́ wò bóyá nínú oorun rẹ̀ tó wà ní kómà yẹn náà so gross àbórí main bó ṣe rí. Mọ́ọ̀mí Tina Parker wọ́n ní we women must be extremely cautious when using public restroom even in reputable establishment. Notice anything unusual. A federal judge was arrested in Wisconsin for helping an undocumented man to avoid ICE agent by leaving the courtroom through her chambers. She was released the same day. Bobby ẹ ṣe wọ́n gbé wa débẹ̀ pátápátá ìròyìn tá a mú alánà wọ́n tẹ alárànbarà love sí mi wọ́n bá ń kó fúláwà mi lé àti dọ́dọ̀ Mọ́ọ̀mí Mojírọ́lá Adémọ́lá wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àwa náà dá padà ní ẹ̀ka alẹ́ mà àti àyà ikú iṣẹ́ ìlú ẹ má dá wọn lóhùn jàre ṣe bí aláàjì yẹn sọ pé ẹni tí òun bá rán lọ sí Mẹ́kà àdéhùn máa ń wà láàrin àwọn pé òun máa gba aṣọ haram lórí 10 million ní èèyàn kan pé Ọlọ́run ló mọ ẹni tó ń sin òun o kí ló wá dé tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́ Oòduà àgbé yìí kò ní gbé ọmọ àlè àmì o ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà ọ̀dàlẹ̀ náà wọ́n fi sí ẹ̀yìn tó lọ́mọ àlè wọ́n tẹ lọ́ọ̀fù tí a ń fi nǹkan panu sí i báàmì Isaac Agbétu ìhàn náà wọ́n kọ àtẹ̀jíṣẹ́ wọn kọ lẹ́tà sí àwọn ní Ọ̀gbẹ́ni Bobby nípa ọ̀rọ̀ subsidy tí a bá fa gbùrù àfàgbó Tinubu àti gọ́vnà wọn pa ọwọ́ pọ̀ fi ìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ọ̀rọ̀ ńlá
àti dọ́dọ̀ bá mi ìdẹ̀ra wọn ní ó ṣe wá jẹ́ ààfin ọba ni wọ́n ti na ènìyàn tí ó wá kú láìpẹ́ ọ̀sẹ̀ kan. Ìwà ìbàjẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni. This is making sacred of Yoruba country I'm clamoring for. We are not safe with Fulani and kings in our land. I am still waiting for response from Ọ̀wádé. Àwa náà ń dúró káwọn gangan sọ̀rọ̀ torí tí a bá ń ṣe báyìí fúnra wa kí la wá ń bú Fúlàní fún? Sáwọn náà ṣe jù bẹ́ẹ̀ lọ ni the same thing náà ni. Ẹjẹ́ àdọ́dọ̀ wọ́n sì lọ fi nǹkan tó fi ń mo ti ní ìwò ní ìdásí ẹmọ́ mi ẹmọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Elizabeth Oyèníyà wọ́n ní òbí rẹ̀ olórí ìlú wa kò mọ menopause o menostart ló wọ̀. Ẹni ibi tó ń pọnmọ́ wọ ilé ìwé ni bàbá yẹn jàre. Ẹ jẹ́ ká máa gbádùn ara wa nínú comment section. Kúndùsì read more n ò tẹ́rí ìdí yẹn mọ́ ó dá ẹmọ́ bínú àṣùgbọ́n ó yé wa mọ́ mi Ìjẹ̀ṣà. Ẹ̀yà rọ̀rọ̀ free cookies wọ́n ní that is the same country leading in Muslim religion preserving a life for 20 years why some tó ń pa àwọn èèyàn Nàìjíríà torí ẹ̀sìn àbí àwọn preserve ẹ̀mí àwọn èèyàn ọmọ wọn kan nu ọmọ ọba Saudi àwọn kan ń pààyàn torí nǹkan. Ẹjẹ́ sáré lọ́dọ̀ bá mi Nuru alọ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby don't mind this man Professor Yusuf is a bad man. Him and Gumi was using Chief Sunday Igboho smile. I called him detain 2 of them. Okay. Ṣépò náà ti fi bàbá Sunday Igboho parí. Ọmọ àlè ní lóòótọ́. Ẹjẹ́ lọ́dọ̀ bá mi Adélẹ́yà Abímbọ́lá wọn ní kí ló tiẹ̀ dènà tí gbogbo ọ̀rọ̀ kò ń ṣẹ́ lórí alábàáhùn. Òní ẹ̀yin náà ní ọ̀la ẹ̀yin náà tún ní òun gan alára níbi tí ẹ ti lọ gbé ẹ̀sìn ẹlẹ́sìn wá sí Nàìjíríà. Kò lè mọ́ wọn tó báyìí tí ẹ̀sìn wá sọ ó miss ẹni miss ń bẹ tí ẹ̀sìn wá sọ yín di ìdàkudà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó máa ṣe o aláwùrà àrí ẹjọ́ dá o yóò rí ẹjọ́ dá gidi ni. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Kemo Blonsky mọ́ mi ni I'm happy some people are seeing Wasiu Ayinde for who he really is very uncultured ungrateful and arrogant guy. Mọ́mí ìdẹ̀ra wọ́n ní Fọwọ́adé is guilty he must face the music. Mo like rhymes yẹn guilty he must face the music. If Fọwọ́adé is guilty he must face the music. No one cares if he is a king. Bẹ́ẹ̀ni a lè fi ṣàbòsí ìgbà tó ṣẹlẹ̀ lórílẹ̀ Ifọ̀ gbogbo alápariwo torí ẹ̀ ló jẹ́ kémi náà sọ wọn bá tí mo sọ sí lánàá. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Raimi Yusuf wọ́n ní àbọ̀rúbọyè Ọ̀gbẹ́ni Bobby àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ òótọ́ ni kò sí rọ́ńbẹ́ o mùsùlùmí máa ṣe oògùn aládò ní ògbólóòdì wọn ìrọ́lábí. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Olóyèdè Àgbè wọ́n ní ibà ọ̀pàpà parada mò ń jẹyàn. I believe NSIA is a good listener of our daily news. He probably spied on Aya. Aya has always condemned the allocation of excess money from subsidy removal to the state governor as it amounts to just pouring water in a basket. Aya kudos to you. Wọ́n ní ó láti mọ́ gbọ́ ẹgbẹ́ yẹn láti mọ́ gbọ́ ìròyìn ìwẹ̀ ṣé bá mi àti ń tẹnumọ́ tipẹ́tipẹ́ bí ìgbà téèyàn ń dá mi sínú ajáde àpẹẹrẹ ni bó o lẹ́sẹ̀ mọ́ pé owó subsidy fún àwọn tẹ́ ń pè tẹ́ ẹ mọ̀ pọ̀wọ́ wọn ò mọ̀ tẹ́ ẹ mọ̀ pé àjẹbánu bayé wọn jẹ́ ẹ tún wá ń fún wọn ní àlékún owó èyí tẹ́ ẹ fún wọn tí ì lò ó fi ṣe nǹkan tó ní láárí fáwọn aráàlú. Àti dọ́dọ̀ bàbá mi Prince Gabriel wọ́n ní nobody is trying to remove Kemi Badenoch. She is conservative leader. We are happy for her to continue leading us. Ọmọ ẹgbẹ́ conservative lẹ́yìn náà. Wọ́n ní kí ló dé tí àwọn ọ̀tá ń tùtùkùtù. Wọ́n ní face your serious problems in Nigeria and ignore her. Okay ṣẹ́gbọ́n owó ẹ̀yìn ọ̀tá. Wọ́n ní kẹ́ ẹ face problem in Nigeria o. At Jẹ́mílà Àgbájé mọ́ mi ní ìṣọ̀kan ní o ìṣọ̀kan là ń fẹ́. Ọjọ́ tí Yorùbá tán bá takú sí di ìṣọ̀kan ọjọ́ yẹn lákòónú àhámọ́ Nàìjíríà ọjọ́ tá a bá ní ìṣọ̀kan. Ó dẹ̀ káàbọ̀ padà ọ̀sán àyà sí yín dáadáa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ wá nǹkan fìdílé ẹ fìdílé nǹkan káàró sọ mọ́dì káròdì mọ́sọ kíìdì òmọ́ ti gbófo ẹ̀ẹ́wẹ́ pápápá ẹ wá nǹkan olómi tútù nǹkan olómi ọsàn sọmọlàwà kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìgà ẹjọ́ òtútù ní fẹ́rẹ́fẹ́ sùnmọ́ kó mọ́ wọ yín o bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ wá nǹkan panu sí ìsùnmọ́ ẹ mọ́jì ò ní ṣúgà o cookies tí ò ní ṣúgà ẹ lè jẹ àwọn crackers yẹn káwá máa fomi jomi tó rú ọ̀rọ̀
ká mọ̀ gbéra débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn gbogbo bí tá a ti mẹ́nubà ká mọ̀ yabẹ̀ ńkọ̀ọ̀kan èjèèjì ká mọ̀ sáyẹn ká mọ̀ kún láwẹ́láwẹ́ ká mọ̀ gbéra wa débẹ̀ ẹ bá pín bọ́ bá dilẹ̀ owó ẹ̀yìn tẹ̀sẹ̀ join wa káàbọ̀ bá àti mọ̀ ṣe ń bìrè o òròlé wa ni àwa ìkánjú tún lọ́ọ̀rán bí o àwọn kan ṣẹ̀ ń join wa wọn àti ìmọ̀ bó ṣe ń lọ àmọ́ gbádùn ara wa dọ́ba ní o àmọ́ lògbà àmọ́ kọ́mọ lùbọ̀ ń bí gan ni atótónu sì pọ̀ fún wa àmọ́ ṣàlàyé délẹ̀ ní orí òtítọ́ òdodo la gbé ìròyìn wa lé Ọ̀gbẹ́ni Bobby yìí náà ní o bẹ́ẹ̀ bá mú kọ mi tẹ́lẹ̀ o ó dà níkọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ jẹ́ adọ́dọ̀ Natasha o gbogbo tá à ń dóde náà rí oúnjẹ bí ẹni pé Natasha ó tó padà sílé ìgbìmọ̀ asòfin o kọ̀ǹdíṣàn tàn fún pé kó bẹ̀bẹ̀ òun náà ló ti bẹ̀ yí owó ló ṣe wá bẹ̀ ó kọ lẹ́tà ní o open letter ló kọ sí Akpabio gbogbo ayé ní ń bẹ Akpabio báyìí o lẹ́yìn ìròyìn ti VDM ní ó kàn níbi tó náà ti bẹ̀bẹ̀ fídíò lòun ṣe ṣùgbọ́n ẹjẹ́ aka lẹ́tà yìí àwọn òyìnbó gbàǹkọ̀ ló wà ń bẹ̀ ṣùgbọ́n àfọ̀ sí wẹ́wẹ́ bá a bá ṣe lè ṣe. From the desk of Senator Natasha Àpótí Ìdúàgà ó ní orí dẹ́skì òun orí tábìlì òun lòun ti kọ o Dear distinguished Senator Akpabio, Senate President of Nigeria. Only distinguish ẹni ọ̀wọ̀. Only it is with the deepest sarcasm and utmost theatrical regrets that I tender this apology for the grievous crime of possessing dignity and self-respect in your most exalted presence. Ẹ máa pè nǹkan ní sarcasm ìtumọ̀ rẹ̀ ni wípé ó ń fi pa wẹ̀ẹ́dẹ́. In fact wẹ̀ẹ́dẹ́ ní sarcasm. Ó ń sòótọ́ ọ̀rọ̀ nígbà tí èèyàn bá ń sọ ìdàkejì ọ̀rọ̀ ṣùgbọ́n tí nǹkan míì ní sọ ó ní with deepest sarcasm pẹ̀lú wẹ̀ẹ́dẹ́ tó kí tó jinlẹ̀ àti utmost theatrical regret wípé bí ìgbà tí èèyàn bá ń ṣeré tíátà téèyàn ń ṣeré tíátà bá ṣe fọ́nù o kó lè yẹ o ó ní òun kábàámọ̀ ṣùgbọ́n kò kábàámọ̀ ìtumọ̀ tí ń sọnù ẹ máa bá ń fọ sídà kejì bí n bá ṣe ń kà fún yín ó ní bí ìgbà téèyàn wà nínú eré tó kábàámọ̀ ṣe mọ̀ pé eré náà ń ṣe kò kábàámọ̀ dojú ayé ó ní òun wá ń tender apology yìí o ìtumọ̀ ẹ̀ ni pé òun ò kábàámọ̀ pé òun kọrú lẹ́tà ìsí o for the grievous crime pé pẹ̀lú ẹ̀ṣẹ̀ ńlá tẹ́ ẹ lóun dá látàrí wípé òun ní dignity òun ní ìwà rere òun ní ìwà ọmọlúàbí náà ń pè ní dignity tóun sì ní self respect ìyẹn ni wípé òun bu ọlá òun máa bu ọlá fún yàn òun ní respect in your most exalted presence níwájú ẹni gíga jùlọ lágbàáyé láìsọ lọ́hùn Natasha kàn fi Akpabio pa ni o ó ní níwájú rẹ tó ga jùlọ lágbàáyé most exalted lọ́nà náà máa ń pe most exalted yìí fún ó ní I have reflected extensively on my unforgivable failure to recognize that legislative success in certain quarters is apparently not earned through merit. Ó ní òun ti ronú lórí rẹ̀ gan gidi ni òun ti ní àjọrò lórí rẹ̀ pé òun ò sì lè dáríjì ara òun nítorí pé òun ti mọ̀ wípé òun gangan ló mẹ́ẹ̀ o nínú wípé èèyàn kan ò lè ṣe iṣẹ́ aṣòfin ní àwọn ibìkan Nàìjíríà láì ṣe wípé ó ṣiṣẹ́ gbàá ṣe ti ń gbọ́ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ pé òun ò lè dáríjìra òun tóun ò tètè mọ òótọ́ wípé ní Nàìjíríà èèyàn ò lè ṣe iṣẹ́ kó ṣiṣẹ́ tòótọ́ láti fi gba ẹ̀tọ́ láti fi gba merit kí náà ń pè merit náà ẹjọ́ ẹ̀yà mi kí ní ìbò tó lò yìí kò dàrẹ́ẹ̀tì ó le gan torí ẹ̀ ló ṣe pé ní sarcasm láti fi gba oore ń téèyàn merit tó ṣiṣẹ́ láti fi gba ẹ̀tọ́ náà ní tó ṣiṣẹ́ fún pé òun ò mọ̀ pé èèyàn ò lè ṣe iṣẹ́ akíkanjú láti fi stand out but through the ancient art of compliance of the very personal kind pé ó sì wà yé òun ni wípé láti àwọn ọ̀nà àdáyébá ọmọ tó ń pè lọ́nà àdáyébá wípé ó ń láti fìkan gbà kan tó ní ló fi gbà tó ní if you cannot pay in cash you pay in kind ló ṣe sọ wípé of the very personal kind.
How remiss of me to understand that my refusal to indulge your request was not merely a personal choice, but a constitutional violation of the unwritten laws of certain men's entitlement. Ó ní ó sì ń láàánú tó ń ò tètè mọ̀ tí ọpọlọ òun ò gbé tó ń rìndìn débi wípé bóun ṣe kọ̀ fún láti mú ayé rẹ̀ dùn sẹ́mọ̀ kó sọ ó ní kó jẹ́ oyin ayé òun pé bóun ṣe kọ̀ fún láti mú ayé rẹ̀ dùn tó ń wọ̀n ayé rẹ̀ dùn tó mú ayé rẹ̀ korò pé òun ò mọ̀ wípé kì í kàn ṣe personal choice Akpabio pé àṣẹ wà ní constitution pé òun gbọ́dọ̀ fún lóyún òun gbọ́dọ̀ mú ayé rẹ̀ dùn. Natasha yóò ti mú òwúrò tó sọ̀rọ̀ pọ́wọ́n mọ̀ wípé gẹ́gẹ́ bí aṣòfin ara constitutional law tó wà ní Nàìjíríà ní pé òun gbọ́dọ̀ ó tún ta báwọn obìnrin kan nílé ìgbìmọ̀ aṣòfin ó ní gbogbo olówó di violation of the unwritten law tán fojú rí there is handwriting on the wall kíní ó jinlẹ̀ gan. Truly I must apologize for prioritizing competence over capitulation. Ó ní òun gbọ́dọ̀ bẹ̀bẹ̀ lóòótọ́ tí òun wo ìjàfáfá tó ń gbé ìjàfáfá ṣáájú pé kéèyàn fi nǹkan gba nǹkan kó sì mọ rí oore ibẹ̀ gbà. Ó ní vision over vanity, ó sì ní vision lóòótọ́. Ó ní kéèyàn ní vision ó fò lọ kéèyàn ní àfojúsùn target ní vision the same thing náà ni target vision kéèyàn ní àfojúsùn ọjọ́ iwájú. Ó lóun ò mọ̀ pé kò pé sí kéèyàn ní vanity upon vanity gbogbo tó ń béèrè fún vanity ni pé and the people's mandate over private dinners behind closed doors pé àwọn èèyàn tó ràn wá wọn ò mọ̀ wípé kò yẹ kó ń jẹ́ iṣẹ́ wọn àwọn èèyàn tó ń wá represent pé iṣẹ́ tiẹ̀ tó fẹ́ gbé fóun personally closed door nínú ìyẹ̀wò nínú other room pé òun ò mọ̀ pé iṣẹ́ rẹ̀ ó ga ju iṣẹ́ táwọn èèyàn ràn lọ ẹjẹ́ sáré kà kí n wá summarize gbogbo ẹ̀ bá a ṣe ń kà ń kọ̀ọ̀kan. Ó ní I now realize the catastrophic consequences of my action. Legislation delayed, tampers fled, and tragic bruising of egos so large they require their own postcodes. Gbéraga ní síwájú parun mo ti summarize ẹ̀. Ó lóun ò mọ̀ wípé gbogbo ìgbéraga yìí ló kún ọwọ́ Akpabio. On la dírẹ́sì ilé rẹ̀ postcode. For this disruption of the natural order of quid pro quo, I bow my head in fiction shame. Ó sọ̀rọ̀ sápàbí o. Wọ́n mọ̀ bí ń ṣe túmọ̀ quid pro quo. Ó sáà ní òun tẹríba nínú ìtìjú. Please find it in your magnanimous heart, somewhere buried deep beneath layers of entitlement. Ó ní kó finúfíndọ̀ kó wáyé fóun nínú ọkàn rẹ̀ níbi tí èmi ni mo tó yìí entitlement èmi ni mo dàbá yìí ìwà tara ẹni nìkan ìmọ̀tara ẹni nìkan níbi tó sodo sí nínú ọkàn rẹ̀ ó níbẹ̀ gangan ni kó ti wá ìdáríjì fóun o tó ń jẹ́ stubborn woman aláìgbọràn tó ń mistakenly gbàgbọ́ wípé síìtì òun ní senate pé òun débẹ̀ òun dórí ìjókòó yẹn pẹ̀lú ìbò táwọn èèyàn dì fóun pé kì í sì ṣe báyìí eléyìí ò ṣeé pé o ẹ̀yin ọkùnrin bóò ní ká ṣe pè yín lẹ́bàá túmọ̀ o ẹ̀yin obìnrin ẹ díjú ó ní it's not by ẹ̀mọ̀ kí nǹkan ọmọkùnrin le àárọ̀ kùtùkùtù ń dàjí ó ní it's not by that ló ń ṣe débẹ̀ ó lóun ò ṣe òun ò ẹ̀mọ̀ pé òyìnbó sọ wọ́n ní òyìnbó ní what takes you up will keep you up. What takes you up keep you there. Ìbá ṣe ìwà ìbàjẹ́ ló gbé ọ dókè ìwà ìbàjẹ́ náà ló tẹ̀ra mọ́ tó fi wà lókè ọjọ́ tó bá jáwọ́ nù ìwà ìbàjẹ́ ó kọ́kọ́ padà lẹ́nà. Bó sì ṣe ìwà gidi ló gbé ọ dókè ìwà gidi náà ló tẹ̀ra mọ́ ọjọ́ tó bá pa ipẹ́ ìdàlẹ̀ lẹ́yìn ìwà gidi tó ń wù ìbàjẹ́ òun bọ̀ lẹ̀ bó ṣe rí inú torí ẹ̀ lẹ́sẹ̀ rí àwọn
àwọn tó burú yìí àwọn aninilára tó jẹ́ pé wọ́n níyàn lára gòkè ni wọ́n ní ọmọlàkejì lára tán fi gòkè tán bá dókè wọn ìfẹ́ jáwọ́ ń bẹ̀. tẹ̀sí rí àwọn ọba yẹn àwọn èèyàn ńláńlá tán wá láti ìlú òyìnbó tán lọ dè èèyàn ńlá àwọn èèyàn burúkú jàre tán wá láti ìlú òyìnbó tán lọ dè èèyàn ńlá Nàìjíríà torí ìwà burúkú tó wà nù wọn yẹn ló tún gbé wọn dókè wọn ní jáwọ́ ń bẹ̀. nídìí èyí ó ní I remain yours in eternal resistance ó ní òun ò ní gbà fún òun máa resist ẹ̀ náà ni Senator Natasha Akpabio unafraid unbought unbroken ó lóun ò bẹ̀rù tí ì bẹ̀rù ó ní téèyàn kan ò lè rà tí ò lè fowó rà téèyàn kan ò sì lè bírèkì òun lẹ́tà yìí ní agbára ó sá ti apologize ó sá ti apologize á wà mọ́ òwò ìwọ̀n fi Akpabio pàwẹ̀ ẹ̀jẹ̀ lọ straight to the point ẹ̀jẹ̀ àdọ́dọ̀ VDM náà torí àwọn APC ló sọ fún wọn ní kílódé tó ń sọ̀rọ̀ sí Akpabio kí sì ní VDM sọ amúwáńjẹta lórí ẹ̀rọ wípé Akpabio gba Róòmù lọ tí VDM sọ wípé kí ló dé tí ò lọ sí ibi táwọn èèyàn ti kú kó lọ Plateau kó lọ Benue kó lọ Borno kìíní wá kú Pope kú ó ń gbàbẹ̀ lọ wọ́n ní kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní ọ̀rọ̀ àlùbàṣà tó sọ fún yẹn wọ́n ní kì í ṣe criticism nìyẹn wọ́n ló slander Akpabio ní mo ní sápabio ló ràn yín sí ni sápabio ní òun fẹ́ gbé VDM lọ sí kóòtù ní àṣẹyìnbọ̀ VDM náà sá ní òun náà ó ṣe bí akẹgbẹ́ ẹ̀hún o tó bẹ̀bẹ̀ the apologetic colleague òun ìyẹn senator kì í ṣe òun ìṣe senator o ẹni tó ń rí tó ṣe apologize Akpabio náà ló sí apologize fún òun náà apologize ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹja gbọ́ VDM náà sí apologize ọ̀gá ìkànnì yẹ̀ yí ara rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára rẹ̀ jọ́ mùsùlùkùn. Alright, so by now I'm pretty sure you people have seen this news that is all over the media where it says APC has given Very Dark Man 1 week to apologize to Senate President Akpabio for calling his trip to the Pope's funeral shameful, warning him to stop making activism with slander. To be very honest, a lot of people have called me, some of them say, I beg you, just apologize to this na Senate President we talk about and all, and after thinking about it, I did not actually plan to insult him or make him feel some type of way, you understand? So if he feels offended or if they feel offended and they request an apology, then it's fine. So first of all, I want to apologize to the people of Benue, to the people of Jos, to the people of Kwara, to the people of Enugu, to the people of Ogun, to the people of Edo State who have been victim of this insurgency and insecurity in Nigeria as a result of these irresponsible leaders that we have. Leaders with misplaced priorities that leave their own people that is dying on their farmlands and traveling to go for funeral of people that don't even know them when they were alive or because of their political movement. You understand? So I want to apologize on behalf of the irresponsible leaders to these people because I feel like these are the people that actually need an apology. Since the irresponsible leaders would not apologize, I will apologize on their behalf. Do you understand? People they buy the people. When I no wake up one morning, when I go there. President said nothing give statements. When I get mine, they give me 7 days. I want to give you people 7 days to clamp down on all these herdsmen attack that is going on in Benue and Jos. Going on in Benue, Jos, Enugu. See that Enugu single mother, that Enugu mother now will lose her only picking. I want to give you 7 days to stop this insecurity that is claiming the lives of a lot of people in their farmlands. See what's happening in Bayelsa. See what's happening in Kwara. They just recently kidnapped in Kwara State. They just recently kidnapped in Kwara State. Insecurity they country una carry una said they travel. Say una go do familiarity with some people who don't care about una. It's a shame. It is a shame. It is a shame. Now, whoever is there, I know the person will draft this letter on behalf of APC. Not be the same you, now they go arrest for a do election, where you go wear police uniform, they claim police. It don't say they don't detain you. Don't say they don't lock you for impersonation, because that one are impersonation. Nobody the one where police, they carry me, they go court for. Nobody say I carry their uniform, go rob. Nobody say I carry their uniform, go steal. Uniform, why even wear, say not be their own, no. But person now, where they say go do impersonation, now still they free. So they write me letter on behalf of APC, say make I go apologize for video, what I do, go punch you. The person who draft that letter, go it. I'm not going to apologize in the next 7 days. Go and do your worst. Don't to serve letter. Serve the letter. Go and do. I want to see your worst in the next 7 days. In the next 7 days, I want to really know what you want to do. For freedom of expression. For freedom of speech and expression. Make I go apologize to now. I want to wait in. I want to see the worst that will happen. I'm really, really curious. Yeah.
Una no care. Now they carry on say private jets. So I can't go place and they talk. You talk say we are giving you 7 days to apologize. But Punch newspaper, Very Dark Man is becoming notorious for blackmail, slander, and character assassination while pretending to be an advocate for the masses and social crusader. Now, Punch, let me tell you something. The quickest way to fall your brand is by letting all these people use you people to do propaganda or to push a narrative. Do you understand? Now, I want you to understand, you were there for Punch, and all of now when they push all this narrative, I will advise you. It's an advice. First of all, understand where we are in the country. You don't dey for this game since. Me, I just dey come, you never take. But you understand, because number one, a lot of you collect money for what you do. So money drive you. Me, money don't drive me. My own is passion. Do you understand? My own is passion for my country. Don't ever think in your life that you people can push a propaganda against me. Now, me, if you push a narrative to spoil what you get. Do you understand? So you cannot compare us. It's not by how long, go. It's not by how long. Don't let all these politicians use you to spoil your. They go spoil. I will help you spoil them. I will help you spoil it. You better be careful. Very Dark Man, every other person reports the news as he did. Reach your turn. Very Dark Man is becoming notorious for blackmail. If I tell you now, me come prove where I blackmail person. If you prove him. Yóò mọ̀ dá fún ọmọ yìí o. Very Dark Man ó ń fi ojoojúmọ́ lékè ń kà sí ni. Kò tí ẹ̀ rán èèyàn kankan làwọn èèyàn náà kún bàbí sí abẹ́ comment section rẹ̀ pé ní rè bẹ́bẹ̀ lóòótọ́ wọn ní àbí nǹkan sórí yín àbọ̀ dẹ̀ ní a níní lára yín lẹ fẹ́ràn jù. Ọmọ Nàìjíríà a níní lára wọn ṣé rí bí wọ́n ṣe rí lọ́lọ́run ṣe dá olórí wọn fún wọn o. Bọ́n ṣe rí gangan lọ́lọ́run ṣe dá olórí wọn fún wọn Nàìjíríà ìgbà míì fẹ́ tiẹ̀ láàánú wọn rárá. Nítorí àwọn náà ran olórí wọn lọ́wọ́ di bí Nàìjíríà ṣe bàjẹ́ yìí wọ́n sì wà lẹ́yìn wọn tó bá gbọ́ pé ta ló wà lẹ́yìn olórí wọn kì í sọ Ọlọ́run ló wà lẹ́yìn àwọn aninilára tó wà Nàìjíríà o kì í sì ṣe Sàtánì ló wà lẹ́yìn wọn àwọn ọmọ Nàìjíríà tó ń fi àjẹ ló wà lẹ́yìn wọn àwọn náà dúró tì wọ́n bí gbẹ̀kẹ́sẹ̀ fọwọ́ ti lé tí gba aláàmọ́ fọwọ́ mògiri àwọn náà fọwọ́ tì wọ́n pé ẹ̀ ní ṣubú ẹ mọ̀ ní àwọn lára nìṣó yóò dáa fún Very Dark Man kò rán èèyàn kankan odidi APC náà ń gbẹnu sí máìkì ẹni tó sì kọ lẹ́tà ó mọ̀ dáadáa Punch náà àwọn náà ń fi kún ọ̀rọ̀ wọn nígbò jẹ́ pé ẹ̀sùn tó fi kàn náà pọ́n náà mọ́ gbowó ni ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ṣe káàkiri nìyẹn politician ló ń lò wọ́n mọ̀ pé Ọlọ́run ló dá Very Dark Man ẹ wo bẹ́ẹ̀ bá ń wo Very Dark Man látẹ̀ní lọ ẹ máa wò gẹ́gẹ́ bí egun ẹran àbí egun ẹja ni ká pè é egun ẹja gan burú ju egun ẹran lọ egun ẹja tí máa ń hàyàn lọ́rùn kì í ṣe ordinary egun ẹja Irish o kì í sì ṣe kòtẹ́ o ẹ mọ ẹja kan báyìí pẹlẹbẹ tán mọ̀ọ́mọ́ wa máa ń sá egun ẹja búkú egun ẹja ò tí yà ń lọ́rùn tá a máa fi ẹ̀bà ò sí ti eléyìí o Very Dark Man sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí yẹn ó lóun ò ní apologize kàkà bẹ́ẹ̀ wọ́n apologize fún àwọn tí wọ́n ń pa ẹbí wọn tí àwọn olórí ò sì ní wọn láǹkúrí rárá ó lóun ò apologize fún àwọn yẹn ó ní kán rè é ṣe wọ́ọ̀sì wọn yóò dáa fún ó ti di apology méjì tá a gbọ́ báyìí tó bá yín lára mu bẹ́ẹ̀ sì máa apologize fáwọn olórí yín nù ní ìsinyìí o ṣùgbọ́n ọmọ Nàìjíríà ò ṣe é gbèjà o torí ẹ̀ ni mo ṣe sọ lọ́jọ́ sínú ìfọ̀rọ̀wérọ̀ mi nínú àyọ̀lú èdè ẹwà èdè tí mo lò lọ́jọ́ sí tí mo ní jà fúnra rẹ̀ jà fún ìran rẹ̀ tó ń jà fún bó o bá gbára rẹ̀ lẹ̀tàn tó gba ìran àwọn ọmọ rẹ̀ tí ń bọ̀ tó gbà wọ́n lẹ̀ ó ti jà fúnra rẹ̀ o bí mi bá ṣe bẹ́ẹ̀ Sunday Igboho ṣe bẹ́ẹ̀ Koiki ṣe bẹ́ẹ̀ Professor náà ṣe bẹ́ẹ̀ ìwọ ṣe bẹ́ẹ̀ èmi ṣe bẹ́ẹ̀ gbogbo wa ṣe bẹ́ẹ̀ ẹ rí i wípé a kàn dé ìkórìtà tá a ti rí i pé ìran wa là ń jà fún ni bó ṣe rí inú o kó o má bàa wà disappoint inú anybody o kò sẹ́ni tí ń jà fún ọ o kò sẹ́ni tí ń jà Bobby mo love Bobby ó ń jà fún ìran Yorùbá mo ń jà fún ìran Yorùbá láti ara kí n kọ́kọ́ jára mi lẹ́nu o gbòwe tí Yorùbá sọ ni wípé bí iná bá ń jó ni jọmọ ẹni tára ẹni lè yàn kọ́kọ́ gbọ̀n iná ara tiẹ̀ kémi náà gbọ̀n iná ara tèmi kó ní kálukú wá gbọ̀n iná ara tiwọn ìgbà tá a bá fi pàdé ibi ìdẹ̀ra láti pàdé ọ̀rọ̀ mi ò yé yín ẹ tún yẹ̀ wò pé kí ni Bobby ń sọ yẹ̀ ń wá ibi tẹ́ ẹ ti fà mí ibi tẹ́ ẹ ti ní ó ṣe mistake yẹn mọ̀ wá kiri ẹ jẹ́ ó yé yín gbọ́n tí ẹ̀mí ń sọ ìran náà là ń jà fún látara wípé kọ́kọ́ gba ara rẹ̀ lẹ̀ bí ó sì rí inú o bí iná bá ń jó ni tó ń jọmọ ẹni tara ẹni là kọ́ gbà o bọ́ iná ń jó ọ lọ́wọ́ wá ń lé ọmọ rẹ̀ yóò jọ ọmọ rẹ̀ o kò ní í jó wa o láti Ọlọ́run Èdùmàrè ó yá.
ọ̀gá Bobby ẹ padà wá ibo lẹ ń lọ ẹ padà wá ẹ̀yà ọ̀dà fún yín ẹ jókòó ó yá ìgbóhùn sókè. ó dá ẹ káàbọ̀ padà ẹja wá lọ tààràtààrà ká tó lọ sọ́dọ̀ arábìnrin tí ó ṣàlàyé bí bàbá wa Ṣẹ́gun Ọ̀ṣọ́bà ṣe fẹ́ parí ìjà láàrin Wike àti Fubara ẹja lọ sọ́dọ̀ ẹni tó ti fìgbà kan jẹ́ ex-chairman ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì gbogbo chairman ẹgbẹ́ òṣèlú APC Nàìjíríà káfàtà òun ló ganu sí máìkì tó ní ẹ má retí ohun rere kan kó ti Jerusalem APC jáde ò pàápàá jùlọ Tinubu ẹ bá ń tẹ̀sí ilé agbára ó fẹnu ara rẹ̀ sọ. As far back as July 2023, when I saw the direction after the subsidy is gone declaration and then the exchange rate, I wrote an open letter to Asuwaju where I talk of disturbing signals. I don't hide my feeling. And why they were disturbing signal was that critical decisions were taken without any clearly spelled out plan on how to manage the consequences of those decisions and convert them to advantages for the people and for the country. And we are on a roller coaster. I have said that severally. Because as far as I can see now, he's in denial. He beat his chest and people in government beat their chest. He is courageous. He has taken wonderful decision. What is wonderful decision about withdrawing subsidy and floating the exchange rate without a clearly visible economic plan that will guarantee production activity in the country and ensure that people are earning better livelihood? Now, for me, I waited up to around July last year before I declared that no. Because I found out that he has insulated himself. Even within the party, nobody is having access to him. And that is not the kind of progressive leader I thought he is. And by my own estimation, I have said so several times, that was not the way he ran Lagos. Certainly. I have said that several times. Certainly. Now, for you to even expect anything wonderful to happen before May 2027, I will say you are a dreamer. I will wish you luck in your dream. But if it happens, it will be a pleasant surprise. Certainly. For me, I have reached the conclusion, I don't think anything good is going to come out, and which is why we have to start organizing. I am optimistic. I have said so. This country can be fixed in our lifetime. And I pray to God and that's what to give us the strength and the courage to engage our leaders. Our leaders are human beings. Absolutely. My argument, which drive me to keep engaging leaders, is that being human, they also need support. They need people to guide them. They need strong guidance. If left alone, they will continue to make the same mistake. Igbákejì chairman pátápátá fún ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ lẹ́gbọ́n yẹn ó sì fipò lẹ́ni kì í ṣe pé bóyá ó ti pẹ́ o òun àti Ganduje bá a ṣe gbọ́ wọ́n lòun ni vice chairman fún gbogbo PDP ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá ń tanú bá wọ́n ní ó sọ kókó ọ̀rọ̀ kan nínú gbogbo ọ̀rọ̀ rẹ̀ bọ́rọ̀ rẹ̀ ṣe dùn tó bó ti jẹ́ wípé ṣe ló ba ààrẹ Tinubu jẹ́ mo ní wọ́n bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀ wọn bá ààrẹ Tinubu jẹ́ lọ́dọ̀ tí ń nì ṣùgbọ́n wọ́n ní tó ń dùn náà ni wípé kò ní access sáàrẹ Tinubu mo ní kò sí ní dùn wọ́n ẹ̀yin náà bó ní wo àtọ̀rẹ́ rẹ jẹ́ àti pẹlẹbẹ wò ó wo àtọ̀rẹ́ rẹ jọ ń bọ̀ ẹjọ́ ní plan ẹjọ́ wá dé kòríta kan wá ti ìpinnu tẹ́ẹ̀jọ́ fẹ́ tẹ́ẹ̀jọ́ níní o ti wá múṣẹ ìwọ ti débi gíga yẹn o wá ti dànù o tilẹ̀kùn mọ́ a sì ń gbé Fubara kò ní lọ́yàtì sí kínní sáàrẹ Tinubu ní lọ́yàtì sáwọn èèyàn mọ̀ wípé Wike tẹ́ ń wo ìgàn ó dá wàhálà alẹ́ láàrin ààrẹ Tinubu àtàwọn loyalist wọn mi nítorí Wike ìsọmọ ẹgbẹ́ wọn àwọn sì ń rí i pé wọ́n mú Wike mọ́ra tán bá tiẹ̀ nìkan wò gan bí ìgbà táàrẹ Tinubu gbà àbọ̀dẹ̀ Wike nìkan kọ́ ló gbà àbọ̀dẹ̀ fún PDP ń tán sọ kí ni pé ààrẹ Tinubu gan gbà àbọ̀dẹ̀ fún APC àwọn èèyàn kan gbọ́ táwọn èèyàn ń dìfẹ́tì wọ́n ń dìfẹ́tì sí APC wọ́n ń dìfẹ́tì àwọn èèyàn náà ti kúrò nínú APC o wọ́n kan láòdù ẹ̀pọ́n dìfẹ́tì ni àwọn èèyàn ńláńlá ti kó pàápàá jùlọ ní North Haúsá ni arákùnrin náà wọ́n ń bínú sáàrẹ Tinubu àwọn àwòrán wọn ní the North ọ ìwọ̀nba àwọn tí ó ń tẹ̀lé ààrẹ Tinubu káàkiri láti ilẹ̀ Haúsá bóyá yẹn tó bóyá Nuru Ribadu ló fẹ́ gbà ààrẹ Tinubu wọlé bóyá Ganduje bóyá òun ló fẹ́ gbà ààrẹ Tinubu wọlé
ẹ dárúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn lé Haúsá tán bá ààrẹ Tinubu ṣèjọba tán lè gbé wọn wọlé. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dárúkọ rẹ̀, ẹ kàn dákọ ẹ mọ̀jẹ̀ àjìyàn àwọn èèyàn jàǹkànjàǹkàn tán sì wà nù ṣèjọba tàbí tán tẹ̀lé ààrẹ Tinubu kiri láti ilẹ̀ Haúsá. Èèyàn jàǹkàn tán bá ń sọ̀rọ̀ election. So owó eléyìí tá à ń sọ yìí ààrẹ Tinubu náà ń jojú ayé. àwọn kan sì náà ń kẹsàn ni wọ́n ní wọ́n rán ró ti Buhari baba go slow torí wọ́n ní ìyún náà tilẹ̀kùn nígbà tó náà ṣèjọba mo ní ká máa rán ró ara wọn káwọn wò ó kan rán ró ara wọn làwọn fẹ́ ń táwà fẹ́ nu ká fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ gan gidi ni. àwọn òwe àtòrí access tán ní sààrẹ Tinubu ni àbí nǹkan míì àbí ìgbésẹ̀ ààrẹ Tinubu lóòótọ́ kò ní economical value kankan ń táwọn yẹn ń sọ nìyẹn ṣé lóòótọ́ ni ṣé ẹ rí lápò yín. ẹ wọ́n jà béèrè lọ́wọ́ ọmọ Nàìjíríà jàre tó bá ti fún wọn ní ìwọ̀nba nígbà àdìbò wọ́n tún máa kọrin ìyìn wọ́n máa kọrin ògo on your mandate we shall stand náà máa kọ aninilára wọn náà fẹ́ràn jù. ẹ ló wùn mí lọlẹ̀ mo ti fẹ́ kúrò lórí eléyìí ni. ó rẹ̀ káàbọ̀ ẹja wa sáré dé ọ̀dọ̀ ọ̀gá ológun èyí níbi táwọn náà ti ganu sí máìkì lórí deradicalization àbí irọ́ ẹja kọ́kọ́ dé Borno níbi tí gómìnà wọn ti sọ wípé báyìí báwọn ṣe ń sọ̀rọ̀ yìí àwọn ti kà á àwọn ti ṣe mathematics ẹ̀ ìṣirò àwọn ti yọ kó ń bẹ̀ 300,000 Boko Haram so far lágbà táwọn ti bẹ̀rẹ̀ deradicalization táwọn ti ń gbà wọn padà tán dà wọn mọ́mọ́ tán pé òun làwọn ti gbà padà sínú ìlú. Kí wàá ní láríjà rẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ gbà wọ́n tán ṣe lè sọ wípé ẹ lè fọwọ́ gbáyà wípé ẹ ti kó gòjá làwọn èèyàn wá rán létí pé last week kò tí ẹ ti pé ọ̀sẹ̀ kan tó sọ̀rọ̀ tó ní ẹ̀ lùsù grand sáwọn tẹ́ ń lùsì grand fún kọ́rì àwọn náà lẹ́ tún deradicalize ẹ bá ń tẹ̀sí ilé agbára bá padà dé àwọn àdé ọ̀dọ̀ ọ̀gá ológun tó ṣàlàyé rẹ̀ fún wa tó ló mẹ́hẹ̀ gbèsè wọn mẹ́hẹ̀ kò wà timely ó wà ill timed ẹ tẹ̀sí. We provide all that is needed to make sure you achieve your aim of locating people back to their various towns. The President gave us that assurance and also asked us to assure you that he will not relent until we have seen the end of this ugly trend. While we are working towards the kinetic measures, we should also encourage the non-kinetic measures, which is also very important. Reconciliation is very important. In Borno State, within the last 3 years, we received over 300,000 repentant BokoHaram members and their families. Not all of them are fighters. Some are farmers that were possibly conscripted into the idea. But this idea is yielding fruitful results. Yes, we know we have some certain challenges. But non-kinetic measures is supposed to be reckoned with. ó náà láti gbá yẹn o wọ́n kàn ń fi owó Nàìjíríà gbogbo owó tí wọ́n ń pa lẹ́kọ̀ọ́ tán ń pa ní Rivers owó epo nǹkan àwọn ò sì ní nǹkan àlùmọ́ọ́nì òun náà ń kó lé wọn lọ́wọ́ kan fi ṣe ti security ṣùgbọ́n àbájáde security wọn rèé o gbogbo deradicalization wọ́n sì ń lùsì grand náà ni gbogbo deradicalization wọ́n ń lùsì 60 communities ní north náà ni gbogbo rẹ̀ ti ń ṣẹlẹ̀ o wọ́n ń lùsì 60 communities tí àwọn tán láwọn ń deradicalize tán sọ lórúkọ tuntun ìlú odidi ìlú wọ́n lé àwọn èèyàn tafàtafà tẹfẹ́tẹfẹ́ wọ́n lé wọn kúrò láàrin ìlú wọ́n sì ń gba ọ̀nà gbalẹ̀ wọn wọ́n pa wọ́n dànù wọ́n ta ìjẹ wọn lẹ̀ ajá dọ́dọ̀ ọ̀gá ológun tó ṣàlàyé ọ̀rọ̀ yìí ìbò náà sọ bá tó bá ṣe sáàrin àásì ṣùgbọ́n yóò jẹ́ wa yéké torí simple English náà lò wọ́n ló wà ill time wọ́n ní kì í ṣe bá ṣe ń ṣe àti bí òfin ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀ wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ wọ́n ló mẹ́hẹ̀. ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ọ̀gá ológun tó sọ̀rọ̀ lọ́jọ́ sí tó ní ẹ ti rántí ọ̀gá ológun yẹn tán sọ wípé àwọn ṣiṣẹ́ ní military intelligence wọ́n mọ̀ náà ti gbé ọ̀gá ológun yẹn ọlọ́mọdé kan gbé ilé ìná torí gbogbo wọn tán bá ti kúrò nílé iṣẹ́ ológun tán láti fẹ̀yìntì náà wọ́n wá aṣọ òótọ́ fún wa tán bá ti wà ní aṣọ ogun náà ti fẹ̀yìntì wọ́n gbà wọ́n láàyè kan sóòótọ́ ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá àròjọ musolókun.
And this is one thing that the governor of Zulum, governor of Borno State, Governor Zulum, has raised a lot of questions about the air support to the ground defense on the Nigerian soil. And so, look, my first question is, do terrorists repent? A very valid question. Experts are of the opinion. First, I think it's very clear to look at the terms. When you talk of the terms, you talk of disarmament, demobilization, deradicalization, and integration. Each of these terms, even though they are combined together, they have different terms. When you talk of disarmament, that is to take away the weapons. When you talk of demobilization, that is to break away the terrorist group. When you talk of deradicalization, which is the controversial term, that is to reduce extremist behaviors, and their integration, returning the people back to society. Now, experts in these matters, there are those who believe deradicalization, that is changing the mindset of a terrorist, is possible. However, there is a strand of thoughts who believe, hear people saying that once a terrorist, always a terrorist. There are those who believe that belief system cannot be changed. So rather than deradicalization, they talk about disassociation. That is making the person being treated to remove him from violent activities. Having said that, people generally are very skeptical about the de-radicalization program. But then we have to ask, how does de-radicalization or rather amnesty come into it? We have to understand that in war, like in the olden days, even war has its rules and regulations. Under the Geneva Conventions, specifically the additional protocol 2, and even in that you are talking of Article 6.5, it talks about how to end a non-international armed conflict. There are two types of conflict. An international armed conflict, for example, is like the one between Russia and Ukraine, one country versus another. Ending such a conflict is very neat. At the end of it, you transfer prisoners of war and everybody goes to his country. Unfortunately, a non-international armed conflict where the opponents is the government versus people who are citizens. The ideal way to end a non-international armed conflict like we're having with Boko Haram is to arrive one day and say all Boko Haram have been in action. You don't have problem with that. But unfortunately, that is never a feasible solution. So definitely you are going to have those that are injured and you capture them. You are going to have those that have surrendered. You are even going to have those who are not fighters, but they were taken into the bush by force by Boko Haram. Now, under international law, you cannot say those people are no longer in Nigeria. And after arresting them, it will be a war crime to say, okay, land them, all of them up, kill them. Even if you say you are taking them to court, some will be convicted, some will be found not guilty, some will be given jail time, maybe 3 years, maybe 4 years. When they finish, they are still there. So this is where the problem comes. In a non-international armed conflict, you are still left to people who are citizens and you have to find a way of treating them. That's where Article 6.5 of the additional protocol of the Geneva Convention comes in. And it says, I'm going to quote almost verbatim, at the end of the hostilities, the government in power should endeavor to give amnesty as widely as possible to fighters who are remaining after the conflict. But this is where the catch is. Remember, I started at the end of the conflict. That is to say, the amnesty, recommended by the additional protocol is at the end of the conflict. This is where I have a little problem in Nigeria. Can we say we have come at the end of the conflict? And also, it goes further to explain that the amnesty is not a blanket amnesty. It's amnesty for low-level fighters who had low-level engagement. But anybody who is found to have committed a murder. Ó dá ẹjẹ́ ń sáré ṣàlàyé rẹ̀ kí n ṣàtótónu tèmi lé lórí ṣe ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè ló bí ọ̀gá ológun fẹ̀yìntì wípé ṣé a lè sọ wípé Boko Haram repent? Always a soldier is a soldier, always a snake is a snake. Tí ejò bá ń bọ́ ọ só lè bọ́ orónú rẹ̀ mọ́. Ìtumọ̀ question tí ṣeun tó ń bi arákùnrin yìí rèé látàrí ọ̀rọ̀ tí Borno governor tó sọ ẹ rí pé ẹ gbọ́ Borno governor nínú ọ̀rọ̀ ṣeun náà. Arákùnrin wa bẹ̀rẹ̀ sí kó ti lọ ó sọ̀rọ̀ nípa UN Geneva law kankan wá ṣàlàyé débi abdgbì. Ó ní nǹkan méjì ló yẹ kó jẹyọ látàrí béèyàn bá fẹ́ ṣe amnesty náà wọ́n ń pè táwọn eléyìí ń pè ní radicalization amnesty ní irú eléyìí tán fún àwọn militant ní Niger Delta amúkanú wọn wá fún yín lánàá tó jẹ́ ọ̀rọ̀ tó jọ mùdùmùdùn amnesty tó ń polówó à ń bẹ àsárídòkúbọ̀ wà ń bẹ ṣùgbọ́n àwọn Boko Haram lélẹ́yìí báyìí ó wá sọ ó ní ọ̀nà méjì ní ọ̀nà àkọ́kọ́ ni wípé ẹ ti kọ́kọ́ parí ogun wọn náà ológun lé ní kìí ṣogun tìta kìí ṣogun pé orílẹ̀-èdè méjì ń bára wọn jà ó ní ogun pé àwọn ọmọ orílẹ̀-èdè kan wọ́n kóra wọn jọ
wọ́n wá ń rẹ́bù against orílẹ̀-èdè wọn ṣùgbọ́n ti Boko Haram gan jù bẹ́ẹ̀ lọ àwọn aráàta gan pọ̀ nù wọn sponsor wọn náà àti inú ilé àti ta ni ṣùgbọ́n bíkulé ò pa ni torí ò lè pa ni ni Yorùbá sọ ó ní tó fà á ní tí wọ́n ṣe lè sọ wípé torí pé wọ́n jẹ́ Boko Haram tàbí wọ́n ń gbógun ti orílẹ̀-èdè wọn wípé tán bá mú wọn pé wọ́n lè sọ wípé ọmọ orílẹ̀-èdè míì ni wọ́n lè treat wọn gẹ́gẹ́ bí ìgbà táwọn ń bá orílẹ̀-èdè míì jà ó wá ní kán tó wọ́n lè fún ọ amnesty ó ní wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ rí wípé wọ́n ti parí gbogbo ohun tí ń jẹ́ ogun Boko Haram kò sí mọ́ àwọn tán wá mú ń bẹ̀ àwọn náà máa fún amnesty ó ní nọ́mbà part B rẹ̀ ní wípé gbogbo wọn kọ́ ló lẹ́tọ̀ọ́ sí amnesty ó ní àwọn tó bá jẹ́ low level fighter bóyá eléyìí tó jẹ́ pé wọ́n dọ́gbọ́n mú àwọn ẹ̀wòrò àwọn Chibok girls tán kó lọ wọ́n lè kó àwọn ọmọbìnrin yẹn náà ní wọ́n sì ń jagun bíi bóyá irú àwọn ọmọ yẹn ní ìsìn low level fighter ni wọ́n tàbí àwọn kan tán mọ̀ bọ́nyìn láàrin wọn tó jẹ́ pé bóyá wọ́n kàn ń ṣe wọ́n ń ṣàgbọ́dẹ̀gbà wọ́n ń fún wọn ní information àwọn àmì tán ń ṣiṣẹ́ àmì tán ń ṣe sọ́sọ́sọ́ tán wọnú ìlú tán fún wọn lọ́wọ́ wọn láwọn yẹn ni low fighters àwọn yẹn náà lè change mind wọn ṣùgbọ́n ẹni tó ti pààyàn rí tó ti gbébọn tó ti bọ́ sójú kámẹ́rà tó ti dùnyàn lọ́rùn tó wá padà wá tó lòun káwọ́ sókè ó ní ẹ̀kọ́ ó ní ẹ má jẹ́ ń sọ ohun tí mo fẹ́ sọ ó ní kàn sí kí ni kàn fi òfin mú ó ní so nítorí ẹ̀ ló ń ṣe ń wo gbogbo ràkàtíà táwọn arábí ń ṣetán láwọn ń dáyàn sí lógun ni o lóòótọ́ ó ti fẹ̀yìntì ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ rẹ̀ inú mi sì dùn ṣé mo gbé yín débẹ̀ nítorí bá àwọn ìròyìn bẹ́ẹ̀ bá ń gbọ́ lórí àwọn English channel kì í yí dáadáa táwa wà fún un ká gbé yín débẹ̀ kó lè yé yín ìròyìn míì tẹ́ wò ń bò míì tí ò tiẹ̀ ní tí ò ní wá interesting ewúro ilé orí channels láti mú bẹ́ẹ̀ bá dé orí channels ní ìsìn bóyá lè yan 2000 wò ṣùgbọ́n nígbà táwa bá tọ́lọ́run sì fún wa lóye rẹ̀ táwa bá tún sọ fáwọn èèyàn wa yóò fi yé wọ́n ń fòyìnbó kó wa lómi ọbẹ̀ òyìnbó ìgun òjò yé àwọn èèyàn sọ́sà yé yín báyìí òye yín àwọn ògbé ìbò ń bí o ṣùgbọ́n Yorùbá tá a gbọ́ yìí náà á fi dára. ó rẹ̀ ẹja wá sáré ẹ̀ka àbọ̀ padà ẹja wá sáré dé ìpínlẹ̀ Kánò níbi tá a ti gbọ́ wọn ní wọ́n túlétúlé tọ́ bòkú lójú dé ọ̀dọ̀ àwọn 200 ènìyàn tí wọ́n ń jẹ 12 bá àlàdé wọ́n ń gba owó oṣù 2 papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo civil service payroll ọ̀pọ̀lọpọ̀ wọn sì lọ bí iṣẹ́ ọjọ́ tó bá fẹ́ gbowó oṣù nìkan náà mọ́ resume òṣìṣẹ́ tó 240 ìyẹn 120 ni wọ́n ń gba double salaries tí àwọn 217 láàrin wọn tán sì jọ ń lo bank verification number kan náà ìyẹn BVN kan náà. Special adviser sí gómìnà Abba Yusuf ní Kano on civil service matters and chairman fún state coordinating committee Dr. Sulaiman Sani ló jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìwádìí tó tọ́ tí wọ́n sì rí wípé olè pọ̀ nínú ẹgbẹ́ òṣìṣẹ́. Sani tí ó ń represent secretary to the state government Umar Ibrahim sọ wípé àwọn àṣírí kùdìẹ̀kùdìẹ̀ yìí ló tú sí àwọn lọ́wọ́ nígbà táwọn ń ṣe biometric verification exercise tí wọ́n fẹ́ fi mọ àwọn olè láàrin wọn. mo mọ̀ gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ náà tẹ́ ẹ bá sì mọ iye àwọn èèyàn tó ti travel tán ti já pa tán sì ń gbowó oṣù ṣùgbọ́n ọwọ́ wọn kọ́ ni owó oṣù ń dé sí mọ́ àwọn ọ̀gá wọn tí wọ́n ti jọ pàdé àpò pọ̀ ká tó lọ àwọn ni wọ́n ń gba owó oṣù míì wọ́n ti ní court wọ́n ti ní percentage míì tí ẹ̀ kó gbowó oṣù ẹ̀ lé lọ́wọ́ kó ń lè fi àtẹ́ni retirement age kán lè fi retire àwọn kò ní í sí pé bóyá òun resign kó ń lè fi gba gratuity tó ń bá máa fi resign àwọn ń da ìjọba lólè gan o. ó dáa eléyìí táwọn ọmọ fi káde owó rẹ̀ ńlẹ̀ sáré dé studio lọ́dọ̀ arábìnrin yìí tó ti ganu sí máìkì tó sọ wípé ìjà ò tó parí láàrin Fubara àti ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ tí ọ̀rọ̀ wọn tí tírélà gbáàrin wọn kọjá wípé kọ́tì bàbá wa Ṣẹ́gun Ọ̀ṣọ́bà ọ̀rọ̀ ẹnu rẹ̀ lọ́rọ̀ ti dùn tó ráwọ̀ ọba wọn sí ń bẹ̀ ẹjẹ́ àgbọ́ lẹ́nu rẹ̀ bàbá paradì ká mọ́ dágbére lórí ètò lónìí. So once your interest is protected, I think it's all business as usual. So no permanent interest. And people are wondering how, these two men were even able to see eye to eye, and they are beginning to even
maybe ask some questions or begin to imagine who brokered these meeting between Nyesom Wike and Fubara, and who also brokered the meeting between. Well, I heard it was at his instance that he asked to see President Bola Tinubu. But of course, he didn't go alone. Okay, to meet Wike or to meet President Both. He didn't go alone to see the president, and he didn't also go alone to meet with Wike. Okay, he went with the governor of Ogbeni State was there. The governor of Ogun State, Akpabio was there, and then the former governor of Ogun State, Olusegun Osoba, was there. They took him to Wike's house, and when he got in there, he walked straight to Wike's living room, because that's a house that he's used to, he's familiar with. It's a familiar terrain. So that's the truth of the matter. So those who ought to have known, some even doubted, the very close persons were saying it didn't happen because he didn't even carry them along. I mean, there are times when you are, in crisis, you just tell yourself, look, I need to do this. So now, but the funny thing is that the people that took him for that meeting are all APC people. There was no PDP there. So probably that's the reason why that rumor came that he's going to defect to the APC. We don't know. But again, for now, Wike is still a member of the PDP. He's not joined the APC yet, even though he's working in an APC government. But the people who took him there are APC leaders. So would you say his party, the People's Democratic Party, failed him? Did they really fail him? I think that he just decided to walk away. Maybe he's also... ó dá báwọn ẹ mọ́ sọ̀rọ̀ pátì ń bí àwọ̀ wá sọ̀rọ̀ òṣèlú ń bí ń ta fẹ́ gbọ́ náà láti gbóhùn o nípa kúrúkẹ́rẹ́ movement tí Fubara rìn lẹ́nu ìgbà tí ààrẹ ti France àbí UK wọ́n gba France dé UK nǹkan tó padà sí Nàìjíríà fún Easter tí a ṣe ń gbọ́ wípé ó ṣeé ṣe kó náà dìfẹ́ẹ̀tì sí APC náà lẹ ti gbọ́ yẹn wọ́n ní ẹgbẹ́ APC ló broker peace tó jẹ́ kó wọn àti Wike kan fojú rinjú torí láti gbàtọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ tí ìjì tó ti fẹ́ da omi inú àgbọn wọn nù àbútí ẹ̀ ti dànù ni wọ́n ní wọn àti ìfojú rinjú báyìí nígbà tí wọ́n rè ṣèpàdé lọ́dọ̀ ààrẹ gan tán pé gbogbo wọn kì í ṣe òun àti ẹnìkan náà jọ pé ẹ̀yin náà gbọ́ wọn ní bọ́n ṣe jọ lọ ọbẹ̀ báyìí pẹ̀lú ẹgbẹ́ àwọn dárúkọ bàbá wa Ọ̀ṣọ́bà wọ́n dárúkọ Dàpọ̀ Abíọ́dún àwọn PDP náà ní wọ́n ṣe agbátẹrù rẹ̀ wọ́n ní fúnra rẹ̀ ló dìde tó sì wọ́ọ̀kì lọ sínú living room Wike níbi tí Wike wà pé tẹ̀rẹ́ rẹ̀ ni ààrẹ ṣẹ̀pá rẹ̀ ni ó mọ̀ bẹ̀ dáadáa wọ́n ní wọ́n sì jọ sọ̀rọ̀ kí náà wá jọ sọ wọn tí ìjà alábọ̀ o wọ́n láwọn tiẹ̀ gangan náà tún wá ń gbémú wípé kò tiẹ̀ bun àwọn gbọ́ àwọn tí PDP ń gbémú àwọn tiẹ̀ ti ń pariwo tó ń ṣe protest látijọ́ àwọn náà ń gbémú ṣùgbọ́n jọ bí ẹni pò náà ti ń fọgbọ́n ṣe báyìí pé ẹ wá ẹ ní sùúrù ẹ jẹ́ àjọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ àbí ẹ jẹ́ àdógun omi ẹ jẹ́ àsinmi agbájá n tó dáa náà nù àbí kí lẹ́yìn lérò ẹni kó má lọ bá Wike ṣe meeting ẹni wọ́n jọ ń pin tẹ́lẹ̀ náà ni kò sí kan ò gbé kan àbí ìkúnlẹ̀ pààrọ̀ ní gbogbo wọn ṣùgbọ́n gẹ́gẹ́ bí information táwa ń gbọ́ la ní ká wá bùn ń gbọ́ o torí wọ́n ń bi wá wọn níbo la ti gbọ́ wípé ṣe torí pé ó ṣe meeting pẹ̀lú ààrẹ Tinubu ní London la ṣe ń lérò wípé sáà náà ti ń bá wọn rò ní kí ló dé mo ní rárá àbá wọn rò àwa ní information ni òun náà lẹ́tí gbọ́ yìí sáà tí kò gojá ó bá wá wù kó wá jáde kó lóun ti dìfẹ́ẹ̀tì bí ó sì wù kó mọ́ dìfẹ́ẹ̀tì. káwa sá ti ráwọn èèyàn gidi tí ó mọ dìfẹ́ẹ̀tì wá sórí ìkànnì wa bàbá wa kan sọ lánàá wọ́n ní ẹ mọ́ dìfẹ́ẹ̀tì bọ̀ lọ́dọ̀ Bobby èèyàn là ń fẹ́ wà àfẹ́rò wọ́n ti kọ́ lẹ́yìn o èèyàn gidi tí ó á di value sí a torí value wa ò tí ì tó Wike tí mo ní ò tó bá ń wá mi sí Èdùmàrè bá ń wá mi sí ọgbọ́n tí mo ní ò tó Èdùmàrè jọ̀wọ́ bá ń pa àwọn ọlọ́gbọ́n wá kó mú gọ̀ọ́mí ó lè dínkù ó sì ń dínkù torí Ọlọ́run ti fa àwọn ọlọ́gbọ́n tì mí we need more ká máa fi ọgbọ́n yí ọgbọ́n. ó dá o àníírí jù báyìí lọ kì í dùn kò pọ̀ sókí báyìí lọ́bẹ̀ ó gé kó dùn kó pọ̀ Ọlọ́run ní jẹ́ orí bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fà ìgbà tó bá ṣètò ní o báyìí ẹ bá pín fáwọn olólùfẹ́ yẹn máa bá fi tọ́tọ́ rí wọn ká mọ̀ bó ṣe ń lọ káàkiri àgbáyé ẹ sì bá rán àwọn ọmọ ìpẹ́tùmọ́dù létí wípé kan rè èèyàn ọba tuntun wọ́n bá sì máa yàn kan fi ojú lélẹ̀ dáadáa báyìí wọ́n lè lọ nú oko kan sọ fáwọn àfọ̀bàjẹ́ wọn wípé kan mọ̀ wulẹ̀ tẹ́fá dé abroad kan dúró ní agbègbè kan dúró lóko inú oko ní kan ti mú ọba yín orí ọ̀rọ̀ wọn ti fẹ́ sú wa báyìí àbúrò pàdé lọ́la láṣẹ Ọlọ́run ààrẹ ìbàrò náà ní bá gbé wọn débẹ̀ báyìí nàná ìbá Sanwoolu ṣé mo gbé yín débẹ̀ ó dá Ọlọ́run ó tún bá wa ṣètọ́lá tó ráwà ti yọ̀lẹ́ sọ́lọ̀ ńlọrùn ire lójú owó ríire kọ́bìrìtì ìmọ̀ràn yín ṣe kókó ẹ mọ́ gbàgbé káàyà lè rí nǹkan lò lọ́la o God bless you and I love you.